ó pé ò ṣe olúwa mo gbé ọ̀gá o olúwa mo máa gbé ọ̀gá o àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ò ṣe àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ò ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, ọlọ́run tó ní ayé, ọlọ́run tó ní ọ̀run, ipá tó ju pa agbára tó ju gbogbo agbára lọ, mo kí ọ. Ọlọ́run àánú o, agbéga ní wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó fi ìfẹ́ rẹ̀ hàn sí wa, ọba tó fi àánú rẹ̀ hàn sí wa, ọlọ́run ìyè. Adúpẹ́ pa tilẹ̀ ní láti ké pè yín, adúpẹ́ fún aláǹfààní láti máa gbàdúrà sí yín ní ìgbà gbogbo. Àwa gbéga lóòrọ̀ yìí, a yìn ọ́ lógo Olódùmarè, ọba tó ní gbogbo agbára, ọba tó ní gbogbo ipá, ògo mà ní fún orúkọ yín o. Ọlọ́run ìyanu tó dá wa sáyé, tó dẹ̀ fi orílẹ̀ wa sí ilẹ̀ tí a ń pè ní ilẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè tí Ọlọ́run yàn, orílẹ̀-èdè tí Ọlọ́run fẹ́. A máa gbé orúkọ rẹ ga. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọ̀ tó fi fún wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún àlùmọ́ọ́nì tí ẹ fi fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín o wípé ẹ kò fi wá sílẹ̀ ní ìgbà kankan. Ọlọ́run àánú ẹ ṣé, ọba àwọn ọba ẹ ṣé, ògo ni fún orúkọ yín. A dúpẹ́ fún ibi tí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò. A dúpẹ́ fún ibi tí a bá dé. A dúpẹ́ fún ibi tí ẹ mú wa lọ. Ọlọ́run ẹ ṣé o, ògo ni fún orúkọ yín. Jẹ́ àtọ̀ ìwá láàárọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ wa nínú ọ̀rọ̀ ni, nínú èrò ni, nínú ìṣe wa ni, nínú ìwà wa ni, tá a fi ní rí ọwọ́ agbára rẹ nínú àdúrà ìlóòrọ̀ yìí. Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá. Ní ilẹ̀ ibòmíràn ọ̀sán ni wọ́n wà, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó fi ní gbọ́ tiwa ní ọ̀sán tí ẹnì kọ̀ọ̀kan wà, ní àwúrọ̀ tí ẹnì kọ̀ọ̀kan wà, ibòmíràn àṣálẹ́ ni. Ọlọ́run a bẹ̀ ọ́, jẹ́ káàánú fọ̀hún fún wa nínú àdúrà yìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó gba ẹjọ́ wa rò, kó gbọ́ ẹ̀bẹ̀ wa. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó fọ̀hún fún wa. Jẹ́ kí àdúrà wa kó lọ sí inú iwájú ìtẹ́ àánú rẹ. Jẹ́ kára àánú gbà lónìí. Ẹ̀mí mímọ́ o, kọ́ wa ní tá a wí, kọ́ wa ní tá a ṣe, kọ́ wa ní ọ̀nà tá a ó gbà, tá a ó fi bọ́, tá a ó fi rá àánú gbà, tí ògo wa yóò fi yọ, tí ògo wa yóò fi fọhùn káàkiri gbogbo àgbáyé. Ẹlẹ́dàá wa o ṣé o, ọmọ mímọ́ ẹ ṣé o, ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Gá fi ìrìn àjò àdúrà lé ọ lọ́wọ́. Ọlọ́run tó láyé, ọlọ́run tó ní ọ̀run o, Olúwa sọ agbára rẹ kalẹ̀, gba àkóso láti ìbẹ̀rẹ̀ dé òpin. Gbogbo ẹ̀mí tó ń tà tó ń rà, tí ìjẹ́ kéèyàn ò ní ìgbàgbọ́ nínú àdúrà, tí ìjẹ́ kéèyàn ó fi ọkàn sí àdúrà, a gbé wọn dè ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo iṣẹ́ ara, gbogbo èrò tó lòdì, a dì wọ́n ní ìgbèkùn ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí Mímọ́ o, gba àkóso ní àkókò yìí, kókó jẹ́ ti orúkọ yín, ká lè máa yìn títí o. Ẹ ṣé Bàbá, ẹ ṣé Ọmọ, ẹ ṣé Ẹ̀mí Mímọ́. Jésù Olúwa wa. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo gbé ọ̀gá o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo gbé ọ̀gá o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo gbé ọ̀gá o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo gbé ọ̀gá o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé. Olúwa mo gbé ọ̀gá o, Ọlọ́run mo gbé ọ̀gá o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé. Olúwa mo gbé ọ̀gá o Bàbá, Olúwa mo gbé ọ̀gá o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé,
àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣe. Olúwa mo gbé ọ̀gá o, Ọlọ́run mo gbé ọ̀gá o, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣe. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣe. Olódùmarè mo dé mo túbá, ọlá tó yẹ fún ọ ni mo gbé dé, mo wá kí ọ lódidi odidi. Wípé ni ọ́ ọba tó pọ̀ nínú ìwà mímọ́, oníbú ọlá oníbú ọrẹ tí ń bẹ lálákejì. Bí mo fẹ́ gbé ẹgbẹ̀rún àwọn kí ọ, bí mo fẹ́ gbé ẹgbẹ̀rún àwọn kí ọ. Ọba mímọ́ ẹ lágbára ẹ pọ̀jù bá ń lọ níbi gíga. Ọlọ́run o, ojúmọ́mọ́ oúnjẹ yìí ni mo sè, bẹ́ẹ̀ ni mo sì mọ́pẹ́ wá. Mo dá àfin ẹ̀mí mímọ́, orin mímọ́ mímọ́ tí mo gbọ́ sétí ló gbé mi yọ síwájú Olúwa. Òkè tí mo gbójú sí, mo rí ìmọ́lẹ̀ ńlá tó ń taṣọ funfun nẹ́nẹ́ tó sẹ́yọ nínú agbára. Mo rádé iná, mo ráhán idà, mo rírun funfun bí ẹ̀gbẹ́ òwú, mo rí bàtà idẹ tí ń kọ yanranyanran. Àmì tí mo rí kọjá àmì lásán, mo wólẹ̀ f'Èdùmàrè. Àpẹẹrẹ tí mo rí, àpẹẹrẹ ìyanu ni, ó lágbára ó ju bíntín lọ. Ìgbà yìí ni mo mọ̀ pé a ti kúrò nínú ara, a ti wà nínú ẹ̀mí. Orí òkè mímọ́ la dé, ohun gbogbo tí mo gbọ́ sétí orin mímọ́ mímọ́ ni. Bó ṣe adáàrin gbogbo òkè, ìtẹ́ ńlá kan bẹ níbẹ̀, àrà ńlá lọ́jẹ́, ó ní ńlá ju gbogbo ìtẹ́ tó kù lọ. Ẹni àgbà tó jókòó lórí ìtẹ́, bí òkúta jaspi òun sáàdì lórí. Òṣùmàrè tó káyí ìtẹ́ tí mò ń wí ká, bí òkúta emeradi ńlọ́jọ́. Yàtọ̀ sí ìtẹ́ àárín gbùngbùn, ìtẹ́ mẹ́rìnlélógún tún yí ìtẹ́ àárín gbùngbùn ká. Àwọn àgbà mẹ́rìnlélógún tí wọ́n jókòó lórí ìtẹ́ ọ̀hún, àwọn ní adé wúrà lórí, wọ́n sì wọṣọ àlà funfun gbó kanlẹ̀ láì lábùkù. Ẹ̀wẹ̀, bó tún rí ẹ̀dá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn tún yàtọ̀ sí gbogbo ẹ̀dá tó kù pátápátá. Èkìní rí bí kìnìún, èkejì rí bí ọmọ màlúù, ẹ̀kẹta òun ní ojú bí tàwa ènìyàn, ẹ̀dá ìkẹrin òun dàbí idì tí ń fò. Àwọn ẹ̀dá mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ní ìyẹ́ mẹ́fà mẹ́fà tó kún ojú ní gbogbo ara. Àwọn kì í sinmi, àtọ̀sán àtòru ni wọ́n fi ń kọrin. Orin tí wọ́n ń kọ ni wípé mímọ́ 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 Olúwa Ọlọ́run Olódùmarè, tó ti wà tó sì ń bẹ tó tún ń bọ̀ wá. Àwọn àgbààgbà mẹ́rẹ̀ẹ̀rìnlélógún, àwọn ń fadé wọn lélẹ̀ wọ́n sì ń túbá. Ẹ gbọ́ orin tí wọ́n ń kọ. Olúwa ìwọ ló yẹ láti gbọ́lá láti gbogbo àtagbára, nítorí pé ìwọ ló dá ohun gbogbo. Bó ti fẹ́ ló dá wọn, mímọ́ lórí ìjìnlẹ̀ tí mo gbọ́ sétí, mo tún wólẹ̀ f'Èdùmàrè. Ìran tí mo ń sọ, ìṣípayá láti inú ọ̀rọ̀ Olúwa ni. Ibẹ̀ gan làlàyé Olódùmarè dálé lórí. Kò sẹ́ni tó lè ṣàlàyé Olódùmarè kó bọ́ sí déédéé. Ọlọ́run ní ṣàlàyé ara rẹ̀ lọ́jọ́kọ́jọ́, ní ńlá lọba tó pọ̀ ju gbogbo aráyé lọ. Àìkú ni, àìsá ni, ọba tí ń ṣiṣẹ́ tiẹ̀ nítọ̀sán tòru. Ní ńlá lọba tó fọgbọ́n dá ohun gbogbo, ẹni ìṣáájú ẹni ìkẹyìn. Olódùmarè àdìtú ni ó, adìmọ́ṣe tú fáráyé. Olódùmarè tó túmọ̀ sí wípé ọ̀dọ̀ olórí tó ju ohun gbogbo ni màá sàtọ̀ lọ. Èyí ni wípé ọ̀dọ̀ olórí alágbára lórí ohun gbogbo ni màá rè. Tó tún túmọ̀ sí pé ìrètí ẹni nígbà tí ìrètí bá tán, ipá ẹni nígbà tí ipá bá pin. Ó lágbọ̀nàdùn tí kì í gbè sẹ́yìn aṣebi, adájọ́ ńlá tó dùn fọ̀rọ̀ lọ. Ṣé ń papẹ̀dá ẹni, àbí ń padà pé ẹ̀, àbí mọ́sán léwì mọ́ kí n máa là á lẹ́bọ̀ ni. Ó olú ohun gbogbo nínú ohun gbogbo mo kí ọ. Olú àgbáyé, olú àgbárun, olórí ogun, olùpilẹ̀ṣẹ̀, lílayélayé, lọ́run lọ́run, lànàlànà, létí òkun, lékúlékú lọ, lárùnlárùn lọ, lébilébi lọ. Ó èkejì bíi tàkọ́kọ́, olùgbéni, olùgbé àfin ọ̀run, olùbẹ̀bẹ̀, di dáredáre, darídarí, dẹnidẹni, dàgbàdàgbà, dìdédìdé, darí ogun, dìdédìdé, tìjàtìjà, wúrewúre, wùwàwùwà, wùmíwùmí, ùbángíjì, ùbá bàbá mi kó ju kété ayé lọ. Mímọ́ mímọ́, mayémayé, mọ̀rúnmọ̀rún o, mònímòní, mọ̀lámọ̀lá, àgbàlagbà, alágbára, alágbàwí, alákòóso,
ajagun kógun ọṣẹ àṣekànmátì aládé iná aláhán idà awonitúniṣe ríràgbà padà ríran rẹ̀mí ríniríni elédùwà ọlọ́run aṣọ tí jẹ́ èmi ni ọlọ́run tí yaráyé lẹ́nu èmi ni ẹni ìpilẹ̀ṣẹ̀ èmi ni tí jẹ́ mọ́ mi èmi ni tí jẹ́ mọ́ mi mọ́ ọlọ́run tí jẹ́ èmi ni ẹ̀yin ni mò ń kí n ò kíra mi ẹ̀yin ni àdàgbà má kú ẹ̀yin ni ológo jùlọ ẹ̀yin ni ọlọ́run èṣe tí í ṣe ni tó bá fẹ́ fọlá ṣe ni ọba tó gbóná jẹjẹ tó lé lógún bàbá mi àfọ̀rọ̀ kangba bógun èṣù mọ́lẹ̀ àṣírí ọlọ́run ò ṣe é tú ọba tá a bá ní líle lójú ogun ẹni apèpèpè tá ò dábọ̀ ayé ń pè é ọ̀run ń pè é bẹ́ẹ̀ ni oṣù agbára tí gbani lọ́jọ́ ogun bàbá mi ò gbìjà ènìyàn mọ́ bẹ̀rù ọlọ́tẹ̀ àdìgágàdì gangan nínú agbára ta ni ó pa ta ni ó mú ọba tó wọlé ikú tí kú ń sá kíjokíjo bàbá mi àwọ̀ dẹ̀dẹ̀ gbogbo ka ènìyàn sísá jìnnìjìnnì à ń wò ó ń lọ níwájú aṣọ ọ̀nà ló mú bora ó ń bọ̀ lẹ́yìn aláfunfun gbò kanlẹ̀ láì lábùkù ọba tó ga jogun lọ ọba tó gùn jogun lọ ìkóǹdẹ ìkóbẹ́rẹ́ kò lè rí gbèsè ọba tó wúwo kọjá erin araba ríbi tí a rí bìrà bàtà ọba tí ò lè níṣòro òkè tó ju gbogbo àwọn òkè ọlọ́run o ẹ̀yin gángan lẹ̀rù ikú tí má ṣe bí ní mú mẹ́mọ́ olùgbàyé olùgbòde ọ̀run kankan òkè ṣakata ṣìkìtì ọlọ́run mi ní aṣíwájú ogun ọlọ́run mi ní alọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀ ọlọ́run mi ní ipa tó jupá lọ ọlọ́run ògo ní ipa tó jupá lọ agbára tó ju gbogbo agbára lọ mo kí ọ ọ̀ràǹbájì gan iṣẹ́ rẹ jì gan ògo rẹ jì gan ọlá rẹ jì gan ipá rẹ jì gan ìmọ̀ rẹ jì gan agbára rẹ jì gan ọba tó kalẹ̀ ní jìgànjìgàn lálákejì mo kí ọ ọlọ́run o ẹ̀yin ni wọ́n máa yìn nígbà gbogbo ẹ̀yin ni wọ́n máa fọlá fún nígbà gbogbo ọba tí ọlá yẹ fún ọba tí ògo yẹ fún ọba tí ìyìn yẹ fún ipa tó jupá lọ ọba tó ga nínú gbogbo agbára mo kí ọ ọlọ́run mi ìyanu ìyádò akàkàtìríkà onígbẹ̀dú ògo alùdẹ̀mùdẹ̀mù wòmí olórí aríran mojíjó ọlárẹ jìgòjìgòjìgún aláìnípẹ̀kún àrágbìrìgèdè tí ń bẹ lóde ọ̀run alùgbàgbàgbà abalẹ̀ hamilẹ̀ abòkè amòkè agbára àìlópin ògbòmùgbòmùgbòmù òbìrìkìtì ayé òbìrìkìtì ọ̀run òun nìkan ní aláyé alọ̀run òun nìkan ní alọ̀run gbàṣẹ ọba tí ń gbani ni ọba tí ń lani ni ọba tí ń rí ni ni ọba tí ń ṣọ́ni ni ọba tí ń kọ́ni ni ọba tí ń yéni ni alágbàwí àwa olùpilẹ̀ṣẹ̀ òun la láṣẹ ẹ̀ka òdodo balógun ìgbàlà ọlọ́run mi olùpìrìmù olùpegede ìwọ lọ́lọ́lá ìwọ lónìyìn ògo àtọlá ti rẹ ní jésù òun lọ́nà òun nìyé òun lolùgbàlà yorùbá gbàjọ wọ́n jó fún jésù àwọn haúsá wọ́n gbàjọ wọ́n jó fún jésù ọmọ ìbò wọ́n gbàjọ wọ́n jó fún jésù àwa yorùbá gbàjọ à ń jó fún jésù lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká wólẹ̀ lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká júbà jésù. mo kí gbogbo ẹ̀yin ọmọ ọlọ́run tẹ́ ń gbọ́ mi lórí ìkànnì yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀yin tẹ́ wà lórí facebook ẹ̀yin tẹ́ wà lórí youtube ẹ̀yin tẹ́ wà lórí zoom gbogbo yín ni mo kí àkókò tó a fẹ́ gbóhùn àdúrà sókè àdúrà tá a fẹ́ gbà lónìí a fẹ́ gbàdúrà fún ilẹ̀ yorùbá ni gbogbo wa náà ló máa tó ń ṣẹlẹ̀ gbogbo wa lórí tó ń ṣẹlẹ̀ bó ṣe kó rí rèé a fẹ́ gbàdúrà nítorí ìdí èyí ìṣòro tí ẹ tó rò pé ó gbé wá sí ìpàdé àdúrà yìí lónìí gbà pé ọlọ́run ti ṣẹ́ ogun yẹn wá fi ọkàn rẹ sínú àdúrà yìí jẹ́ kí gbogbo ọkàn rẹ kó wà nínú àdúrà yìí ní ìgbàgbọ́ wípé àdúrà tí a fẹ́ gbà lónìí yóò ní àpẹẹrẹ ẹ jẹ́ á kọ́kọ́ gbóhùn ọpẹ́ sókè pé olúwa mo dúpẹ́ pọ̀ kà mí yẹ mọ́kàn nínú àwọn alààyè tí ó gbàdúrà fún orílẹ̀-èdè yorùbá lónìí olúwa mo dúpẹ́ pọ̀ kà mí yẹ wípé o tún yàn mí fún ọ̀kan lára àwọn tí o fẹ́ lò láti gbóhùn sókè lónìí olúwa mo dúpẹ́ wípé àdúrà tí mo fẹ́ gbà yìí ọlọ́run ó fi ọwọ́ sí ó sáyìn sí mo dúpẹ́ pé àkókò tí ogun fẹ́ ṣẹ́
fún orílẹ̀-èdè Yorùbá ti tó. Olúwa mo gbé ọ̀gá, ẹ jẹ́ gbóhùn ọpẹ́ sókè. Olúwa mà dúpẹ́ nítorí pé àkókò tó fẹ́ jà fún ilẹ̀ wa ti tó, àkókò tó fẹ́ yọ wá kúrò nínú ogun ti tó, àkókò tí ó fẹ́ rán àlàáfíà sí ilẹ̀ wa ti tó. Ẹ jẹ́ arúbọ pé, ẹ jẹ́ arúbọ ìyìn sí ọba àwọn ọba. Lóòótọ́ ohun tó ń ṣẹlẹ̀ ó lè máa ṣe wá bákan, ṣùgbọ́n ní ìkóríta yìí ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo wípé Olúwa o ṣé o, nítorí pé àkókò ti tó tó fẹ́ gbà wá, àkókò ti tó tó fẹ́ ṣẹ́gun fún wa, àkókò ti tó tó fẹ́ fọ̀hún agbára jáde láti orí ìtẹ́ rẹ wá. Ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga. Bàbá o mà ṣeun, ẹ̀mí mi máa ṣe, Olúwa gbé ọ̀gá, ẹ̀mí máa ṣe o. Ọlọ́run tó nípa, adúpẹ́ pé àkókò ti tó, ètò fẹ́ yọ ìran wa kúrò nínú òṣì àti ìpọ́njú, ètò fẹ́ yọ ìran wa kúrò nínú àwọn ogun afẹ̀míṣòfò. Ọlọ́run á gbé ọ̀gá, ẹ̀mí máa gbé ọ̀gá. Olúwa mo gbé ọ̀gá o, yàtàrí azabababa. Ọlọ́run o, mo máa gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣe, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣe. Olúwa mo gbé ọ̀gá o bàbá. Ọlọ́run o, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣe, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣe. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣe, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣe. Olúwa o ṣe o, ọba àbò ṣe o, Jésù Olúwa wa. Torí àkókò wa, ẹ jẹ́ ká lọ sí iwájú ti àánú. Wàá kọ́kọ́ gbàdúrà fún ara rẹ̀ pé Olúwa wẹ̀ mí mọ́ gbogbo ẹ̀ṣẹ̀ ayé mi tí ò ní jẹ́ kó dáhùn àdúrà tí mo fẹ́ gbà láàárọ̀ yìí. Fi ẹ̀jẹ̀ Jésù parẹ́ ẹ̀ṣẹ̀ ìran mi tí mo ti ṣẹ̀ tó fi sọ wí tó fi kọ̀yìn sí wa. Ọlọ́run dáríjì wa. Ẹ̀ṣẹ̀ tí a bàbá ńlá wa ṣẹ̀ ọ́, ọ̀nà tó ti ṣẹ́gun fún tí àti mọ́pẹ́ wá, ọ̀nà tí a ti kọ̀yìn sí ọ tí àti gbà ọ́ gbọ́. Ọlọ́run dáríjì ní àkókò yìí. Olúwa wẹ̀ wá mọ́ kúrò nínú àìṣedéédé gbogbo ọ̀rọ̀ òdì gbogbo ọ̀rọ̀ àlùfàǹsá gbogbo. Ọlọ́run dáríjì wá. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ orúkọ Jésù. Ọlọ́run tó di ayé, Ọlọ́run tó ní ọ̀run, mo ké pè lóòrọ̀ yìí. Olúwa ṣàánú fún mi, Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́, Olúwa wẹ̀ ọkàn mi mọ́, Olúwa sọ mí di mímọ́ nípa àṣẹ tí ń bẹnú ẹ̀jẹ̀ rẹ. Olúwa wẹ̀ mí, Olúwa wẹ̀ mí, Olúwa wẹ̀ mí, Olúwa wẹ̀ mí. Ọba tó ní ayé, ọba tó ní ọ̀run, sọkàn mi di mímọ́, sọkàn mi di mímọ́, sọkàn mi di mímọ́. Ayérayé nú àwọn ọ̀run o, sọkàn mi di mímọ́. Olúwa wẹ̀ mí mọ́ gbogbo ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ìyá ńlá wa, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àtijọ́ ètò wa ń béèrè rẹ̀ ní àkókò yìí. Olúwa dáríjì wa, Olúwa dáríjì wa, nítorí pé ègún kì í wá láì nídìí. Awólẹ̀ níwájú rẹ̀, a bẹ̀ ọ́ ní Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ wa Olúwa dáríjì wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti lè ṣẹ̀ nínú ìran Yorùbá, ìran ọmọlúwàbí lè máa ń pè wá. Ọlọ́run o, dáríjì wa. Gbogbo ẹ̀ṣẹ̀ àtijọ́. Arákùnrin kan ló ń gbàdúrà ní, màá ké ìtàn rẹ̀ kúrú ni, ṣùgbọ́n dé ìkóríta débi pé ó ń gbàdúrà torí pé nǹkan kan máa ń ṣẹlẹ̀ nínú ìdílé wọn. Ní ìgbà tí wọ́n bá dé ìkóríta kan, bí wọ́n bá wà ní ìgboro, bó jẹ́ Èkó ni wọ́n wà tán lọ́wọ́ ṣe, lójijì wọ́n bẹ̀rẹ̀ sí ní wálẹ̀, wọ́n wálẹ̀. Nígbà wọ́n bá wálẹ̀, díẹ̀ tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n padà lọ abúlé wọn, ibẹ̀ ni wọ́n rùn pàṣí. Nǹkan máa ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Ọkùnrin yìí ó wá jẹ́ ń tó gbàgbọ́, ó wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa, òun fẹ́ bọ̀ ọ lọ sórí òkè kan tó ń pè lórí òkè Ìkòyí, kẹ́lẹ́ bá mọ̀ wípé tí mò ń sọ kìí ṣe àròsọ. Ó wá bẹ Ọlọ́run, Ọlọ́run mi ò fẹ́ káyè tèmi orí báyìí. Ní gẹ́rẹ́ tó ń gbàdúrà yẹn, ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ fi ìran hàn. Àwọn ìbejì méjì kan wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n ń ké, wọ́n dúró lórí òfin wọn pé àdúrà rẹ ò ní gbà, àdúrà rẹ ò ní gbà. Ìjẹ́ kí ló dé? Ọlọ́run wá fi ìran hàn. Ọlọ́run bàbá ńlá yín, ó ní wọ́n ń bọ eégún, wọ́n wá fi ìbejì méjì, ó ní wọ́n fi ṣe ìrúbọ, wọ́n fi ṣe ètùtù fún eégún yẹn, pé àwọn ìbejì yẹn ẹ̀jẹ̀ wọn ló ń ké lórí ìran yẹn, wípé ní ibi tí àwọn ìran yẹn bá ti fẹ́ gòkè, àwọn náà ò ní rí ilé ayé wọn gbé. Ló wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù fọ̀hún fún mi, àánú fọ̀hún fún mi. Ọlọ́run gbọ́ àdúrà yẹn, àwọn ìbejì yẹn sì padà sọ́hùn. Ọlọ́run wá tú omi àánú lé lórí. Ọlọ́run wá mú lọ sínú ìran. Àwọn ohun iyebíye,
tá a ti gbà lọ nínú ìran wọn Ọlọ́run sì yọ̀ǹda ẹ̀ fún ó fẹ́ gbà Ọlọ́run pé ọwọ́ ìran rẹ̀ pé ọwọ́ ẹ̀jẹ̀ tún ni ó wá gbé fún ìyàwó ẹ̀ lójú ran yẹn nígbà tó wá lọ bá ìyàwó ẹ̀ bó ṣe rí ìyàwó ẹ̀ wá sọ pé òun mà ríran kan ìṣe ni wọ́n yọ̀ǹda kínní kan ó dàbí góòlù wọ́n ní ìwọ ló ní ṣé ẹ mọ̀ wípé èṣù ó tún gbọdẹ ó tún rán àwọn wòlíì kan wípé ìyàwó rẹ̀ ti gbẹ̀bọ̀dẹ̀ fún ẹ o Ọlọ́run ló ní ọmọ kọ ìyàwó ẹ lẹ̀ ẹni tí ò wá rí ṣe ó wá wọnú ọlá lọ ó wọnú ìbùkún lọ ó wọnú àṣeyọrí lọ ẹ jẹ́ wá bẹ̀bẹ̀ ẹ̀ṣẹ̀ wo láàmọ̀dí tá à ń jìyà ẹ̀ ẹ̀ṣẹ̀ tá àmọ̀dí tá à ń jìyà ẹ̀ Olúwa dáríjì wá Ọlọ́run ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ó lá ò ní pa òwe yìí mọ́ nínú ìran wa wípé àwọn bàbá ti jésù àjàrà wípé àwọn ọmọlẹ́yìn kan Ọlọ́run pé tí bó ti sọ pé ò ní pa òwe yìí mọ́ Ọlọ́run ṣàánú wa ẹ̀ṣẹ̀ tá àmọ̀dí èyí tá ń jìyà ẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá ní ilẹ̀ wa Ọlọ́run dáríjì wá kí ló dé tá a sùn sílé tá a fọkànbalẹ̀ kí ló ṣe tá a dáko tá a lè lóko mọ́ kí ló ṣe tá a ń jọ́sìn tá a tún lè fọkànbalẹ̀ jọ́sìn ká sin Ọlọ́run ṣàánú fún wa Olúwa ṣàánú fún wa ní ìkóríta tá a wà yìí jẹ́ káàánú ó fọhùn lórí wa lórí ìran Yorùbá jẹ́ káàánú rí ó fọhùn lórí wa ẹ jẹ́ àpariwo ká sọ di àdúrà jẹ́ káàánú rẹ̀ sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá jẹ́ káàánú rẹ̀ sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá òkè wo láàárọ̀ lẹ́gùn láì ṣe pé wọ́n gbé ọjà wo la fọ́jú lè ta tówó máa pé o ṣùgbọ́n tánú bá sọ̀rọ̀ ìyanu á ṣẹlẹ̀ jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ bàbá lórí ilẹ̀ Yorùbá o jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá òkè wo láàárọ̀ lẹ́gùn láì ṣe pé wọ́n gbé ọjà wo la fọ́jú lè ta tówó máa pé o ṣùgbọ́n tánú bá sọ̀rọ̀ ìyanu á ṣẹlẹ̀ o jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ bàbá lórí ayé wa jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ lórí ayé wa òkè wo láàárọ̀ lẹ́gùn láì ṣe pé wọ́n gbé ọjà wo la fọ́jú lè ta tówó máa pé o ṣùgbọ́n tánú bá sọ̀rọ̀ ìyanu á ṣẹlẹ̀ o jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ o lórí ayé wa jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ bàbá lórí ayé wa jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ o lórí ilẹ̀ Yorùbá òkè wo láàárọ̀ lẹ́gùn láì ṣe pé wọ́n gbé ọjà wo la fọ́jú lè ta tówó máa pé o ṣùgbọ́n tánú bá sọ̀rọ̀ ìyanu á ṣẹlẹ̀ o jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ bàbá lórí ilẹ̀ Yorùbá o jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ o lórí ayé wa bàbá òkè wo láàárọ̀ lẹ́gùn láì ṣe pé wọ́n gbé ọjà wo la fọ́jú lè tàtà tówó máa pé o àmọ́ tánú bá sọ̀rọ̀ ìyanu á ṣẹlẹ̀ o jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ lórí ayé wa Olúwa jẹ́ káàánú rí ó sọ̀rọ̀ lórí ayé wa lórí ilẹ̀ Yorùbá jẹ́ káàánú ó sọ̀rọ̀ ìtàjẹ̀sílẹ̀ pọ̀jù Olúwa jẹ́ káàánú fọhùn fi àánú bẹ̀ wá wò jẹ́ kí igbe wa kó gun òkè ọ̀run wá ní àkókò yìí jẹ́ kí igbe wa kó gun òkè ọ̀run wá jẹ́ káàánú rí ó sọ̀rọ̀ lórí ayé wa ògo ni fún orúkọ yín o ẹ ṣé o bàbá ẹ ṣé wọn ọmọ Jésù Olúwa wa ní báyìí a fẹ́ lọ ka Psalm 118 àkàtán wọn náà gbé bíbélì ẹ níbi tó wà àjọ ká ni àjọ mọ́ ká lọ ni níbikíbi tó bá wà tí bíbélì ẹ bá wà pẹ̀lú ẹ gbé a fẹ́ ka Psalm 118 kó tó di wípé a bẹ̀rẹ̀ àwọn kókó àdúrà lórí orílẹ̀ Yorùbá àmín ní orúkọ tí bàbá tí ọmọ àti ti ẹ̀mí mímọ́ ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun nítorí tí àánú rẹ̀ dúró láéláé jẹ́ kí Ísírẹ́lì tó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé jẹ́ kí ará ilé Árónì tó wí nísinsìnyí wípé àánú rẹ̀ dúró láéláé jẹ́ kí àwọn tí ó bẹ̀rù Olúwa tó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé mo ké pe Olúwa nínú ìpọ́njú Olúwa sì dá mi lóhùn ní ibi ààyè ńlá Olúwa ń bẹ fún mi
èmi kì yóò bẹ̀rù. Kí ni ènìyàn lè ṣe sí mi? Olúwa ń bẹ fún mi pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Nítorí náà ni èmi ó ṣe rí ìfẹ́ mi lórí àwọn tí ó kórìíra mi. Ó sàn láti gbẹ́kẹ̀lé Olúwa ju àti gbẹ́kẹ̀lé ènìyàn lọ. Ó sàn láti gbẹ́kẹ̀lé Olúwa ju àti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ. Gbogbo àwọn orílẹ̀-èdè yí mi káàkiri, ṣùgbọ́n ní orúkọ Olúwa èmi ò pa wọ́n run. Wọ́n yí mi káàkiri nítòótọ́, wọ́n yí mi káàkiri, ṣùgbọ́n ní orúkọ Olúwa èmi ò pa wọ́n run. Wọ́n yí mi káàkiri bí oyin, a ó sì pa wọ́n bí iná ẹ̀gún. Ní orúkọ Olúwa èmi ò sá pa wọ́n run. Ìwọ tì mí gidigidi kí èmi kí ó lè ṣubú, ṣùgbọ́n Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ni agbára àti orin mi, ó sì di ìgbàlà mi. Verse 15. Ìró ayọ̀ àti ìṣẹ́gun ń bẹ nínú àgọ́ àwọn olódodo. Ọwọ́ ọ̀tún Olúwa ni agbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ní í ṣe agbára. Ọwọ́ ọ̀tún Olúwa ni agbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó máa ròyìn iṣẹ́ Olúwa. Olúwa ń nà mí gidigidi, ṣùgbọ́n kò fi mí fún ikú. Ṣí ilẹ̀kùn ẹnu ọ̀nà òdodo sílẹ̀ fún mi. Èmi ó bá ibẹ̀ wọlé, èmi ó máa yin Olúwa. Èyí ni ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé. Èmi ó yìn ọ́ nítorí tí ìwọ gbọ́ mi, ìwọ sì di ìgbàlà mi. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, ó di pàtàkì igun ilé. Láti ọ̀dọ̀ Olúwa ní èyí, ó ṣe ìyanu ní ojú wa. Èyí ni ọjọ́ tí Olúwa dá, èmi ó máa yọ̀, inú wa yóò sì máa dùn nínú rẹ̀. Ṣe ìgbàlà nísinsìnyí, èmi bẹ̀ ọ́. Olúwa èmi bẹ̀ ọ́, rán àlàáfíà nísinsìnyí. Olùbùkún ni ẹni tí ó ń bọ̀ wá ní orúkọ Olúwa. Àwa ti fi ìbùkún fún ọ láti ilé Olúwa wá. Ọlọ́run ni Olúwa tí ó fi ìmọ́lẹ̀ hàn fún wa. Ẹ fi okùn di ẹbọ náà mọ́ ìwo pẹpẹ náà. Ìwọ ni Ọlọ́run, èmi ó máa yìn ọ́. Ìwọ ni Ọlọ́run mi, èmi ó máa gbé ọ ga. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára. Bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára. Ọwọ́ agbára tó ga jù tayé lọ, ọwọ́ agbára tó ga jù tèṣù lọ, ọwọ́ agbára tí ó gbé mi níjà o. Bàbá nawọ́ agbára, bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára. Bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára. Those of you who are on Zoom, can you hear me now? Can you hear me now? I put it to the loudest level. Can you please hear me? Bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára. Ọwọ́ agbára tó ga jù tayé lọ, ọwọ́ agbára tó ga jù tèṣù lọ, ọwọ́ agbára tí ó gbé mi níjà o. Bàbá nawọ́ agbára, bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára. Ọwọ́ agbára tó ga jù tayé lọ, ọwọ́ agbára tó ga jù tèṣù lọ, ọwọ́ agbára tí ó gbé mi níjà o. Bàbá nawọ́ agbára. Can you hear me now? Oh, hallelujah. We can hear you now. Oh, I'm sorry. And we have gone too far. The Lord will bless you.
Olúwa bùkún fún yín o. Nobody could hear you before. Thank you. Oh, God bless you. God bless you. À ń gbàdúrà fún orílẹ̀ Yorùbá ni. A ti dúpẹ́, a ti yin Ọlọ́run lógo. A ti ka Psalm 118. Psalm 118 yẹn la ní ká jọ kà papọ̀, ṣùgbọ́n a ti kà á ní orúkọ Jésù. Gbogbo eléyìí tá a ti kà, Olúwa yóò kà í pọ̀ pẹ̀lú ẹbọ náà láti gòkè ọ̀run lọ. Bàbá nawọ́ agbára rẹ̀ o. A dẹ̀ láǹfààní láti rí lórí YouTube tó bá yà àbí lórí Facebook torí Facebook ń lọ. Bàbá nawọ́ agbára rẹ̀ o. Jésù nawọ́ agbára. Ọwọ́ agbára tó ga jù tayé lọ. Ọwọ́ agbára tó ga jù tèṣù lọ. Ọwọ́ agbára tí ó gbé mi níjà o. Bàbá nawọ́ agbára. Fún àǹfààní àwa tí a ṣẹ̀ṣẹ̀ dá tí fún àǹfààní wa agbàdúrà kan mo fẹ́ kẹ́ gbàdúrà yẹn mo fẹ́ kẹ́ gbà á fúnra yín. Olúwa ohun tí ìran wa ti ṣe tó ń kó bá wa, àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀ kọjá sẹ́yìn, àwọn ìrúbọ tí wọ́n ti ṣe sẹ́yìn tó ń fi ogun jà wá ní ìkórìtà tá a wà yìí. Olúwa fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà fún wa. Fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà fún wa. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó fọ̀n fún wa ní ìkórìtà tá a wà yìí. Àwọn ìrúbọ tá a fi ènìyàn ṣe, tí a fi ẹ̀mí ènìyàn ṣe, tó wá ń fọ̀hùn lórí àwa ọmọ. Olúwa jẹ́ kí àánú dìde. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó pa ẹbọ náà rẹ́. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó ṣe ìràpadà fún wa. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó dáríjì wá. Ẹ jẹ́ á gbé ohùn àdúrà yẹn sókè. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àtijọ́ èyí tó ń fogún jà wá, àwọn ẹ̀ṣẹ̀ ìran, àwọn ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa èyí tó ń fogún jà ayé wa. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù jẹ́ kó ṣe iṣẹ́ ìràpadà fún wa. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó ṣe iṣẹ́ ìwẹ̀nùmọ́ fún wa. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó ṣe iṣẹ́ ìwẹ̀nùmọ́ fún wa. Jésù Olúwa wa sọ fún Olúwa. Olúwa jẹ́ kí agbára ìwẹ̀nùmọ́ rẹ jẹ́ kó wọnú ayé mi. Agbára ìwẹ̀nùmọ́ rẹ jẹ́ kó wọnú ìran wa. Agbára ìwẹ̀nùmọ́ rẹ jẹ́ kó bẹ ilẹ̀ wa wò. Agbára ìwẹ̀nùmọ́ rẹ jẹ́ kó bẹ orílẹ̀ Yorùbá, ilẹ̀ wa káàkiri ní gbogbo bí tá a pààlà sí. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù jẹ́ kó bẹ ilẹ̀ wa wò. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, Olúwa o, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù jẹ́ kó bẹ ilẹ̀ wa wò. Jẹ́ kó bẹ ilẹ̀ wa wò. Jẹ́ kó bẹ ilẹ̀ wa wò. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù agbára ìwẹ̀nùmọ́ rẹ jọ bẹ ilẹ̀ wa wò. Jọ bẹ ilẹ̀ wa wò. Agbára ìwẹ̀nùmọ́ rẹ, agbára ìwẹ̀nùmọ́ rẹ. Olúwa jọ bẹ ilẹ̀ wa wò. Olúwa gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Ní ìkóríta yìí wà á kọ́kọ́ gbàdúrà kan. Olúwa rú ahọ́n mi ní agbára. Torí ó fẹ́ sọ àwọn ọ̀rọ̀ àṣẹ kan. Ó fẹ́ sọ ara. Olúwa dá ẹ̀jẹ̀. Mo mu ẹ̀jẹ̀ Jésù. Mo tẹnu. Sọ pé mo tẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù. Ìfòròyìn agbára wọ inú mi lọ. Torí mo fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Ìwọ ni ikọ̀ Kristi tá a rán sí ilẹ̀ Yorùbá lóòrọ̀ yìí láti dá ogun yìí, láti ṣẹ́ ogun yìí. A fẹ́ jà nínú ẹ̀mí, a fẹ́ ṣẹ́gun yẹn nínú ẹ̀mí. Bí ogun ò bá ṣẹ́ nínú ẹ̀mí kì í ṣẹ́nu ara. Olúwa o, àṣẹ tí a fi borí, àṣẹ tí bà iṣẹ́ òkùnkùn jẹ́ kó wọnú ayé mi lọ. Agbára má rí mi fín, agbára má sàsí mi, agbára tí ayé ò lè dojúkọ. Olúwa fi ró mi ní ìkórìtà tí mo wà yìí. Ẹ jẹ́ bá Ọlọ́run sọ. Orúkọ Jésù, orúkọ Jésù. Àṣẹ mi mímọ́ wọ inú mi lọ. Agbára má rí mi fín, agbára tí ayé ò lè dojúkọ, agbára tí ẹ̀mí òkùnkùn ò lè dojúkọ. Olúwa fi ró mi, Olúwa fi ró mi. Jẹ́ kó wọnú ayé mi lọ. Bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ tàṣẹ́tàṣẹ́, jẹ́ kó jáde bí idà, jẹ́ kó jáde bí àrá. Lórúkọ Jésù, Olúwa ró ní agbára, rú ahọ́n mi ní agbára. Olúwa gbọ́ àdúrà yìí. Jésù Olúwa wa. Amen. Àwa fẹ́ gbàdúrà kan. Bíbá gbogbo ẹbọ òdì àti májèlé inú ẹran tá a ti jẹ. A fẹ́ bàjẹ́. Ọ̀pọ̀ nǹkan kan sẹ́rí àwọn tó wà ní orílẹ̀-èdè wa báyìí nísìn tí iye wọn bá sí agbára Ọlọ́run tó wà ní ayé wọn ni ó nípọn. Agbára tí Ọlọ́run fi yí wọn ká ó nípọn. Torí wọ́n ṣe nǹkan kan sínú àwọn igbó wa tí wọ́n wà yẹn, wọn ò dúró lásán. Wọ́n mọ̀ wípé ìran Yorùbá náà ní àwọn agbára kan. Ṣùgbọ́n wọ́n ń ṣe àwọn ètùtù ibi kan sí inú igbó tẹ́gbẹ́ kò jẹ́ kí iyè kó sí mọ́.
iye kò sí. Ẹ rí pé ẹni wípé ẹni tó bá tún sọ wọn ó tún takò ni, wọn ó ṣe kíni, wọn ó takò ni. Ẹ jẹ́ ká wá sọ fún Ọlọ́run gbogbo ẹbọ òdì tí wọ́n rú sínú àwọn igbó wa, tí wọ́n rú sí àwọn ilẹ̀, wọ́n tiẹ̀ wọ̀ gbòòrò wá gan, wọ́n wọ̀ nú gbòòrò, wọ́n wà nú gbòòrò, wọ́n ní irinṣẹ́ nínú gbòòrò. Olúwa gbogbo ẹbọ òdì èyí tí wọ́n rú sí inú igbó, tí wọ́n rú sí àárín ìlú láti pé ká má ríran, láti pé kí iye wa kó má sí, tí ò jẹ́ kí iye àwọn aṣíwájú ó sí, tí ò jẹ́ kí iye ọba kó sí, tí ò jẹ́ kí iye ìjòyè kó sí, tó ti wá ra olóṣèlú, tó ra gbogbo olóṣèlú ní iye pátápátá. Olúwa máa fọ́, ẹ̀mí mímọ́ máa fọ́, ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́ rí ilẹ̀ wa kọjá. Ọ̀pọ̀ ọgbà àwọn ẹlòmíràn máa sọ̀rọ̀, wọn ò ṣe báyìí, wọn ò ṣe nǹkan báyìí, gbogbo ẹ̀ kì í sojú lásán. Ẹja bá Ọlọ́run sọ, Olúwa o, gbogbo ẹbọ òdì nínú gbó, láàrin ìlú, láàrin ìjà, èyí tí a ti ṣe, èyí tí a ṣe sáré ẹran tá à ń jẹ, tá à mọ̀, Ọlọ́run máa bàjẹ́, máa bàjẹ́. Èyí tá a ti jẹ sínú ara, ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́. Bẹ́ẹ̀ dákọ̀ọ̀kan wò ní ilẹ̀ Yorùbá wa, ní ilẹ̀ wa yìí, ní ilẹ̀ ọmọlúwàbí. Olúwa bẹ̀ ìdílé kọ̀ọ̀kan wò, bẹ̀ ìran kọ̀ọ̀kan wò. Gbogbo ẹbọ òdì tó ń ṣiṣẹ́ lòdì sí wa, gbogbo ẹbọ òdì tó dì wá ní ìgbèkùn, ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́, tí ò jẹ́ kí iye kó sí, tí ò jẹ́ ká tiẹ̀ ríran. Olúwa máa fọ́. Ẹ jẹ́ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹbọ òdì ìta rú, ìta ti lò, ìta ti rì mọ́lẹ̀ nínú igbó, nínú aginjù, Olúwa máa fọ́, tí ò jẹ́ kí iye wa ó sí. Olúwa máa fọ́, Olúwa máa fọ́, Olúwa máa fọ́, ẹ̀mọ́ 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 máa fọ́. Orúkọ Jésù, Olúwa máa fọ́, Olúwa máa fọ́, ayáyé máa fọ́. Gbogbo ẹbọ òdì ìta ti rú, Olúwa máa fọ́, ẹ̀mọ́ máa fọ́. Jésù Olúwa wa. Ṣé rí ìfọ́jú yìí, a gbọ́dọ̀ gbàdúrà lòdì sí gan. Mo sì mọ̀ pé lónìí ó ní ìfọ́jú yẹn bàjẹ́, ó ní ìfọ́jú yẹn bàjẹ́. Ṣé rí gbogbo, ẹ rí pé àwọn ìran Fúlàní afẹ̀míṣòfò yìí, wọn ò bá wa play gbogbo ẹ̀, body language wọn ó sọ fún wa wípé àní mo fẹ́ gbalẹ̀ yín ni, àní mo fẹ́ ṣe kíni, mo fẹ́ gbalẹ̀ yín ni. Wọ́n gba inú ìjọba wọlé, wọ́n gba inú igbó wọlé, wọ́n gba àárín ìlú wọlé. Àwọn ò bá wa play, àwa là ń play politics, à ń play diplomacy tí ò nítumọ̀. Àwọn ò bá wa play diplomatics kankan. Gbogbo body language wọn, it shows. Bàbá wọn Ọbásanjọ́ dẹ̀ dìde, wọ́n sọ̀rọ̀ nígbà tí kíní ẹ bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ akàn máa sọ̀rọ̀ sí àwọn àgbà tó ẹ̀kan sọ̀rọ̀ sí. Bàbá yẹn dìde, ó ní àwọn yóò pé ẹni yóò fẹ́ fulanize, ó fẹ́ islamize wa ni o. Ó fẹ́ islamize wa ni, ṣùgbọ́n ẹ̀mí òṣèlú ó wọ́n lò láti bu ìtọ́jú lu ọ̀pọ̀lọpọ̀ tán àjẹ́ kan ríran, tí ọ̀jẹ̀ kẹ́nikẹ́ni kó ríran kọ́ mọ nǹkan tí ń ṣe. Ìbàdàn kọ́kọ́ wá, mi ò jẹ́ 8 speech la kọ́kọ́ bẹ̀rẹ̀, tọ́lọ́mọ̀ wípé gbogbo nǹkan táwọn fẹ́ máa gbé wá, àwọn èèyàn máa sọ̀rọ̀. Èwo tún ni 8 speech, òun fẹ́ fòfin dè wá lórí social media, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan wọ̀nyí láti àfúrá. Ìwà tátúnṣe yẹn tán, wọ́n ló ké gbogbo yẹn máa wọlé wá o, nídìí àti bẹ́ẹ̀ bá ti dẹ́nu ọ̀nà àfin fúnṣà wọlé. Ẹ wá wò, wọ́n wá ti géètì tiwa, wọ́n ti géètì tiwa wípé ẹ̀gbọ́n kámàrò oúnjẹ kó wọlé o, káwọn èèyàn kankan mọ́ wọlé látọ̀hún yẹn, wọ́n wá sí ti wọ́n lẹ̀, wọ́n kó nǹkan wọlé. Ibi tí ó yẹ wa ò yíye wa ò tún sí, wọ́n kó nǹkan wọlé. Ìgbà tí gbogbo eléyìí lọ bẹ́ẹ̀, ìyẹn bẹ̀rẹ̀, ebi ń pa wá, wọ́n tún fún wa ní, wọ́n fún wa ní àwọn ilẹ̀ òkèrè náà, fún wa ní oúnjẹ wípé ní àkókò coronavirus, wọ́n dẹ̀ tì mọ́lé, ó dẹ̀ ń bàjẹ́. Wọ́n tún wá sọ nígbà láwọn tún ṣe, wọ́n ní òkè àwọn òun ń supply wa lóúnjẹ mọ́, ẹ̀dẹ̀ tí ọ̀dọ̀ wa pa, síbẹ̀síbẹ̀ iye wa ò sí, adẹ̀ ń play òṣèlú náà ni, à ń play òṣèlú títí dì sí wọ́n sì ń play ẹ̀ pẹ̀lú body language wọn. Àwọn obìnrin wọ́n ń gbébọn lójú kínní, wọ́n fi ń jó. Ṣé àwa lè ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣé àwa lè lọ sí ìlú wọn ká lọ mọ fa kùrúkù tí wọ́n ń fà lẹ́kọ̀ọ́, ká mọ lé ọlọ́pàá, ká mọ àtàkì ọlọ́pàá? Sẹ́ni pé iye wa gbọ́dọ̀ sí, a gbọ́dọ̀ gbàdúrà náà. Olúwa ṣí àwọn aṣáájú wa níyè,
àwọn tí ẹ̀mí òṣèlú ti ra iye wọn Olúwa ṣí wọn lójú báyìí àwọn àti aṣọ òkùnkùn tá a fi bò wọn lójú tí ó jẹ́ kí iye wọn ń ṣí Olúwa bọ́ kó pẹ̀lú ọwọ́ agbára ẹ̀mí má bọ́ kó pẹ̀lú ọwọ́ agbára ẹ wo politics bó ṣe ń lọ yẹn ẹ wá wò ó let's see because iye mo gbọ́dọ̀ ṣí wa níyè ẹ wo gbogbo primary mi ò ní láti lọ sọ́rọ̀ òṣèlú rárá torí àdúrà la fẹ́ gbà ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣí wa níyè ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lókù bíi jọ́ mélòó kan kí wọ́n ṣe tó yẹ kán ṣe primary yẹn ẹ wá wo odidi Britain ní Parliament wọ́n dá ọ̀rọ̀ ìpànìyàn tí wọ́n ṣe ní St. Francis ní Ọ̀wọ̀ wọ́n dá sílẹ̀ wọ́n sọ̀rọ̀ lé lórí kí ni ṣé wọ́n tẹ̀ dábàá nínú assembly tiwa àwọn Southwest governor did they even hold any meeting concerning this àwọn ọba àwọn èèyàn jẹ́jẹ́ ìjókòó ṣẹ̀ṣẹ̀ hold meeting torí pé kí ni wọ́n ti ra everybody níyè wọ́n ti sọ wọ́n sínú òkùnkùn òṣèlú wọ́n ti jẹ́ kí ìyẹra síbẹ̀síbẹ̀ wọ́n sàn lọ gọ́gọ́gọ́gọ́ náà ni wọ́n ti ju àkàrà kékeré kan sí lẹ́nu báyìí sí wọ́n dẹ̀ mọ̀ bí tán lọ wọ́n mọ jókà tán pé Olúwa ṣí wa níyè gbogbo ẹ̀mí iye ríra tó jẹ́ kí tí ò jẹ́ kí iye wa kó sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀ wa Olúwa jẹ́ kí iye kó sí àwọn aṣíwájú wa jẹ́ kí iye wọn kó sí àwọn olóṣèlú wa jẹ́ kí iye wọn kó sí àwọn ọba wa jẹ́ kí iye wọn kó sí ẹ wo irú pànìyàn tẹ́ ṣe yẹn ṣe ká tó ṣe ok ṣe ọ̀rọ̀ campaign kankan ló kàn báyìí nísìnyí fún odidi ọdún méje security ẹ̀rí ṣe is getting worse on a daily basis ìlú tí security wà tí ọkàn ò balẹ̀ ẹ fẹ́ ṣòṣèlú ń bẹ̀ economic ó ṣubú ni bí àṣà wọn ní ó lulẹ̀ economic bẹ́ẹ̀ ṣe ń gbé ó lulẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbé economic yẹn ó lulẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ń gbé security yẹn ó lulẹ̀ àwọn náà ló dẹ̀ wà ń bẹ̀ àwọn náà ló wà ń bẹ̀ àwọn náà mọ̀ nǹkan tí ń ṣe lábẹ́nú wọ́n á dín bọ́bẹ́ pé àwọn ń ṣe nǹkan yẹn ṣùgbọ́n àrí àpẹẹrẹ rẹ̀ àrí ìyàtọ̀ ohun kan ó sàn lè kòkòkòkò náà ni ẹ jẹ́ gbàdúrà ẹ kí iye àwọn ènìyàn wa kó sí òkùnkùn tí wọ́n fi bò wá Olúwa bọ́ kú o àwọn tí wọ́n fi bò wá lójú Olúwa bọ́ kú o Olúwa dìde jẹ́ kí wọ́n rí tó yí wa káyìí ẹ jẹ́ gbàdúrà yẹn kíkankíkan orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́ Olúwa jẹ́ kí iye wa kó sí jẹ́ kí iye wa kó là jẹ́ kí iye àwọn aṣíwájú wa Olúwa jẹ́ kó sí ẹ̀mọ́ jẹ́ kó sí Olúwa jẹ́ kó sí Olúwa jẹ́ kí iye wọn iye àwọn aṣíwájú wa àwọn ènìyàn wa àwọn bàbá wa àwọn tó lẹ́nu ń bẹ Olúwa jẹ́ kí iye wọn kó là Olúwa jẹ́ kí iye wọn kó sí Olúwa jẹ́ kí iye àwọn ọba wa kó sí Olúwa jẹ́ kí iye àwọn ìránṣẹ́ Ọlọ́run kó sí jẹ́ kí iye àwọn ọ̀dọ́ kó sí iye ẹnìkọ̀ọ̀kan jẹ́ kí iye wa kó sí Olúwa gbọ́ Jésù Olúwa wa nítorí pé lọ́jọ́ tí aṣèrè gan bá mọ̀ wípé nǹkan kan máa ń ṣe ọjọ́ ìlógún ẹsẹ̀ á gbàdúrà gbogbo ìfọ́jú tó wà nínú ẹ̀bùn tí àwọn aṣíwájú ti gbà tí kò jẹ́ kí iye kó sí Olúwa fi ẹ̀jẹ̀ Jésù sí ìràpadà ẹ̀ lónìí torí pé bá rí pé ẹnìkan ẹjẹ́ àfoyè báyìí dá lọ́lá sẹ́mi pé tá fi oyè dá lọ́lá kò ní ṣe lòdì I jẹ́ vice president for 7 years bàbá yẹn dẹ̀ fẹ́ ṣe nǹkan ṣùgbọ́n agbára kan ò jẹ́ kó fún láàyè wọ́n dẹ̀ silence ẹ̀ àwa kan sọ wípé ẹni yóò sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ni ẹ jẹ́ sọ fún Ọlọ́run gbogbo ìfọ́jú tí ò jẹ́ kárí èyí tí a fi tán gbogbo ìfọ́jú nígbà ẹnìkan ló sọ̀rọ̀ ní pépà ní some years kì í ṣèjọba ilé ìjọba kan tó ti lọ ara wọn lọ́run náà ni wọ́n tún wá gbé contract fún àwọn olóṣèlú kan ní Southwest iṣẹ́ tí wọ́n ní láti lọ káàkiri kí wọ́n wá 2000 eku láàyè kán mú èkúté láàyè ní gbogbo wọ́n bá wá ṣe wọ́n wá fi ṣètò wọ́n fọ́ àwọn èkúté yẹn lójú wọ́n fọ́ lójú wọ́n wá rí wọn mọ́ igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè sódà tí iye ẹnikẹ́ni ò ní sí láti rí nǹkan tí wọ́n ń ṣe ẹ jẹ́ á sọ fún Ọlọ́run gbogbo tí wọ́n ti ṣe ní ìkọ̀kọ̀ gbogbo ìgbìmọ̀ tí wọ́n ti gbìgbà ní ìkọ̀kọ̀ láti kó wa sínú òkùnkùn láti kó wa lẹ́rú ẹ̀jẹ̀ Jésù mọ́ bàjẹ́ agbára Ọlọ́run mọ́ bàjẹ́ ẹ jẹ́ ká gbàdúrà yẹn dáadáa ẹ jẹ́ àgbà tọkàntọkàn orúkọ Jésù gbogbo nǹkan tí wọ́n ti ṣe ní ìkọ̀kọ̀ láti kó wa sínú òkùnkùn láti kó wa lẹ́rú ẹ̀mí mímọ́
má bàjẹ́, Olúwa máa fọ́, Olúwa máa fọ́, Olúwa máa fọ́, Olúwa máa fọ́. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó ṣe ìràpadà fún wa lónìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù jẹ́ kó ṣe ìràpadà fún wa lónìí. Olúwa gbọ́, Olúwa nawọ́ agbára, gbọ́ Ọlọ́run àánú. Jésù Olúwa wa, ẹ jẹ́ gbàdúrà. Olúwa fi ọwọ́ agbára dá wa gbà kúrò lọ́wọ́ ìyọnu tí orílẹ̀-èdè Nàìjíríà kó wá sí. Fi ọwọ́ agbára gbà wá kúrò lọ́wọ́ ìyọnu tí orílẹ̀-èdè Nàìjíríà kó wá sí. Òfin 1999, òfin 1999 orílẹ̀-èdè Nàìjíríà tó kó wá sí. Fi ọwọ́ agbára rẹ gbà wá kúrò lọ́wọ́ òfin 1999 tí orílẹ̀-èdè Nàìjíríà kó wá sí. Tí òfin ti orílẹ̀-èdè Nàìjíríà, òfin 1999 tí òfin Nàìjíríà tó kó wá sí. Olúwa fi ọwọ́ agbára gbà wá kúrò lọ́wọ́ ìyọnu yẹn. Olúwa fi ọwọ́ àánú gbà wá kúrò lọ́wọ́ ìyọnu yẹn. Olúwa dìde, gbọ́ igbe wa, gbọ́ ìmíkanlẹ̀ wa. Ìlú ò rọgbọ, gbogbo èèyàn ló ti, ẹni tó lówó ó dá láìní, ẹni tí ò tẹ̀ wá ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́ ó di gbọ́mọgbọ́mọ, ó di gbọ́mọgbọ́mọ. Wọ́n máa pa èèyàn, kán máa ta orí èèyàn 75,000, kán máa ta ọwọ́ ó ní 5,000 àti ẹsẹ̀, kán wá gé èèyàn lékìrì. There is no value for human life again. Ilẹ̀ tiwa ilẹ̀ ọmọlúwàbí ni, afálù ẹ̀mí, afálù ènìyàn, ṣùgbọ́n wọ́n ti ń kó ẹ̀mí ìwọlé. Ẹ jẹ́ ká wá dìde ká gbàdúrà. Olúwa fi ọwọ́ agbára àti ọwọ́ àánú rẹ̀ fi yọ wá kúrò nínú òfin 1999 ti Nàìjíríà ètò kó wá sí. Olúwa fi ọwọ́ agbára yọ wá kúrò nínú rẹ̀. Olúwa na ọwọ́ agbára fi já wa gbà kúrò nínú ìdààmú yìí. Ó ti kó dààmú bá toko tilé toko. Olúwa dìde, ṣàánú fún wa, gbà wá kúrò lọ́wọ́ ogun Fúlàní tó yí wa ká. Fi ọwọ́ agbára gbà wá. Tabakan diplomacy, irú diploma àwọn òtí ẹ̀ bá ń ṣe irú diplomacy tẹ́yìn ṣe yẹn. Ogun Fúlàní ń ja orílẹ̀-èdè wa, ó ń ja ilẹ̀ Yorùbá. Olúwa dìde, na ọwọ́ agbára gbà wá. Fi ọwọ́ ìyanu fi gbà wá. Ọwọ́ ńlá rẹ, na ọwọ́ agbára rẹ fi gbà wá kúrò lọ́wọ́ ogun Fúlàní tí ń jà wá. Fi ọwọ́ agbára gbà wá. Fi ọwọ́ agbára fi já wa gbà kúrò lọ́wọ́ ogun ìpànìyàn ní orílẹ̀-èdè wa. Olúwa fi ọwọ́ agbára já wa gbà. Ẹ jẹ́ á gbàdúrà yẹn, orúkọ Jésù. Olúwa fi ọwọ́ agbára fi já wa gbà, fi já wa gbà, fi já wa gbà, fi já wa gbà kúrò lọ́wọ́ ogun afẹ̀míṣòfò, ogun ẹ̀mí afẹ̀míṣòfò Fúlàní tó yí wa ká. Olúwa dìde, Olúwa gbà wá, Olúwa gbà wá. Jésù Olúwa wa. Now, àwọn ìran tí wọ́n celebrate, wọ́n ń gbébọn, wọ́n á tún jó, wọ́n á tún ṣe fídíò rẹ̀. Tí Fúlàní kan bá pààyàn kan, táwọn èèyàn wa bá mú wọn, ọlọ́pàá tún mú wọn. Á mú àwọn èèyàn tiwa, sọ́jà dá wọn lẹ́kùn. Ẹbẹ̀ rí tí ó ṣẹlẹ̀ ní Oǹdó ni, tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n aṣòfin pé àwọn darandaran kan ní ibi tí wọ́n ti máa sin ẹran wọn, kan máa fi káàkiri. Àwọn Àmọ̀tẹ́kùn gbé ìgbésẹ̀ lórí ẹ̀, àwọn sọ́jà wọ́n arrest wọn. Òfin ni o. Àwọn kìí ṣe ìlú ni, ṣé ìsìbítọ́ ẹ̀ka wa, ṣé tẹ́kọ̀ọ́ ẹ̀ kí iye wa kó sí ni. Wọ́n ń lo agbára ìjọba láti fi hàn wá wípé ẹ̀yin iṣẹ́ a máa dín pẹ̀lú yín, síbẹ̀ iye wa kò sí. Gbogbo àṣẹ tó wà nínú ìjọba pápátá ń gbà bàbá wa Ọbásanjọ́ wà ń bẹ̀. Ẹ wò bí wọ́n ṣe pín kinní yẹn lẹ́sẹlẹ́sẹ. Àgbà mi a máa rò pé àbábá yìí ò fẹ́ràn wa ni, tí ò sí rẹ. Bó ṣe yẹ kó rí nìyẹn, ibi tá a bá sọ wípé one, tó bá jẹ́ wípé ìlú tò bó ṣe kó rí, tí mo bá Fúlàní pàdé lọ́nà, ó yẹ kí n mọ̀ pé this is my brother. Tí mo bá Haúsá pàdé, ó yẹ kí n mọ̀ pé this is my brother. Tí mo bá Ìgbò pàdé, ó yẹ kí n mọ̀ pé this is my brother. Wọ́n nígbà tẹ́nìkan wá dé, ó wá pín ìlú yẹn fúnra rẹ̀, ó pín. Ó wá bàjẹ́, gbogbo ohun tó yẹ kán pín dọ́gbadọ́gba, wọn kò sọ pín dọ́gbadọ́gba mọ́. Wọn ò pín dọ́gbadọ́gba mọ́. Ó fi hàn wípé àwa kì í ṣe àṣetì iṣẹ́. Ẹ̀dẹ̀ ní ká má sọ̀rọ̀. And the funniest thing is that you see everybody kept silent. Ìdí dẹ̀ ni wípé tí wọ́n bá gbọ́ pé ẹnìkan sọ̀rọ̀ lé, wọ́n bá mú lọ́la nìyẹn. Wọ́n bá dì pẹ̀lú ẹ̀ lọ́la nìyẹn. Bọ́ bá ní ilé tó bá kọ́ ilé, wọ́n á ní kán gbé búdòsà kan lọ wó ilé yẹn.
tó bá ní nǹkan kan tó ní tọ́jọ́jú wọ́n á make sure pé wọ́n frustrate ẹ̀. Ìlú bíbá ìtawà wà kódà kó jẹ́ àjèjì kọjá àrè nílùú yìí ẹ̀tọ́ wà fún ẹ kò sẹ́ni tí ó fìyà jẹ ọ́. Everybody see himself as this is my human being, this is my brother, this is my sister. Ìfẹ́ wà nígbà tí ìjọba fúnra rẹ̀ bá ti ń ṣe ìyapa tí ò sí ìṣọ̀kan àwọn ló máa determine ta ló fẹ́ rúùlù yín, àwọn ló fẹ́ determine ẹni tó rúùlù yín kí ló fẹ́ ṣe, ọ̀nà wo ló fẹ́ gbà. Ẹ jẹ́ gbàdúrà Olúwa fi ọwọ́ àánú yọ wá kúrò nínú ìnira yìí. Ìnira yìí pọ̀, gbogbo ẹ̀mí ogun afẹ̀mí ṣòfò èyí tó yí wa ká Olúwa bá wa ṣẹ́, ẹ̀mọ́ bá wa ṣẹ́. A tún gbà báyìí pé Olúwa fi ogun ẹ̀yìn pa àwọn tí ń ṣe onígbọ̀wọ́ fún àwọn Fúlàní afẹ̀mí ṣòfò. Kì í ṣe gbogbo Fúlàní ló fẹ̀mí ṣòfò, àwọn Fúlàní afẹ̀mí ṣòfò àwọn kan sponsor wọn. Bó ti wù kán ní agbára tó Olúwa rán ogun ẹ̀yìn sí wọn, bó ti wù kán ní ipá tó Olúwa rán ogun ẹ̀yìn sí wọn. Tí àwọn tó ń ṣalátìlẹ́yìn wọn tí Ọlọ́run bá gba agbára lọ́wọ́ wọn, ìmọ̀ wọn di asán. AK-47 ẹ̀rù pé nǹkan tó ṣìp láti rà ní kì í ṣe tó ṣìp. Àákan ló ń gbé owó bàǹtàbàǹtà sílẹ̀, owó iná inú ilẹ̀ wa náà ti ń gbà, ṣùgbọ́n wọ́n jẹ́ kí iye wa kó sí. Olúwa tí ó kún ẹ̀yìn pa gbogbo àwọn tó ń sponsor àwọn ẹni bí yìí. Olúwa dá ogun ẹ̀yìn sí wọn, Olúwa dá ogun ẹ̀yìn sí wọn. Gbogbo àwọn tó ń sponsor àwọn Boko Haram ní àwọn Fúlàní afẹ̀míṣòfò ní Olúwa fi ogun ẹ̀yìn bẹ̀ wọ́n wò lónìí. Olúwa jẹ́ kí àṣírí ìkọ̀kọ̀ wọn kó máa tú. Àṣírí ìkọ̀kọ̀ bí mo ṣe ń wúyẹ ẹ máa gbà gbogbo tí a ti dì àwọn let me tell you àwọn àṣírí kan wà tí ò ti tú sáyé rárá. Àwọn olóṣèlú fẹ́ kàn tẹ̀lé wọn kiri gan àwọn gan ọ̀mọ́. Àṣírí ìkọ̀kọ̀ yẹn tí ò tí ì tú Olúwa fi ọwọ́ agbára tú. Èdè wọn kó dàrú, ìmọ̀ wọn kó di asán. Gbogbo ète ibi tá ní lórí ilẹ̀ kóòtù òjíire Olúwa sọ di asán. Ète ibi tí wọ́n ní láti gba ilẹ̀ wa, láti dárúkèrúdò sílẹ̀ ní ilẹ̀ wa, láti sọ ilẹ̀ wa di ibùdó ogun, Olúwa ète yẹn Olúwa bàjẹ́. Torí pé ẹni tó fẹ́ àlàáfíà ni wá. Àwa ò fẹ́ ogun, àwa ò fẹ́ ìdààmú, àwa ò fẹ́ ìnira. Gbogbo ète ibi láti sọ ibùdó wa di ibùdó ogun, láti sọ ibùdó wa di ibùdó ìjà, Olúwa sọ di asán. Máa tú àṣírí wọn, jẹ́ ká dojú ìjà kọra wọn. Èrò wọn lórí wa tó jẹ́ èrò ibi Olúwa sọ di asán. Ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo èrò àwọn ènìyàn wọ̀nyí tó jẹ́ ibi lórí ayé wa, ẹ̀mí mímọ́ ò máa sọ di asán, máa sọ di asán, máa sọ di asán, máa sọ di asán. Gbogbo ète èyí tí wọ́n ti pa lábẹ́nú Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́. Jésù Olúwa wá gbàdúrà. Olúwa sọ wá di ogun fún ogun tó yí wa ká. Káàkiri máa wípé Olúwa sọ wá di ogun fún ogun tó yí wa ká. Tí ogun bá rí pé ogun ìwọ gan jẹ́ fún òun yóò sá fún ọ, òun náà yóò sá. Yẹn ni pé Olúwa sọ wá di ẹ̀rù jẹ̀jẹ̀ fún ogun tó yí wa ká. Olúwa sọ wá di ẹ̀rù jẹ̀jẹ̀ fún ogun tó yí wa ká. Olúwa sọ ilẹ̀ wa di ẹ̀rù jẹ̀jẹ̀ fún ogun tó fẹ́ wá jà wá. Sọ di èèwọ̀ fún wọn láti wọnú ilẹ̀ wa wá. Sọ di èèwọ̀. Olúwa áńgẹ́lì apanirun tí máa pa ọ̀tá run, ó ní jẹ́ kí áńgẹ́lì Olúwa kó lépa wọn. Gbogbo àti ẹ̀pọ̀n lúgọ sínú igbó tí wọ́n ń retí ọjọ́ kan tí wọ́n fún ọ ní àṣẹ wípé ẹ̀yà lùwọ́n pa wọ́n. Jẹ́ kí áńgẹ́lì apanirun kó bẹ̀ wọ́n wò lónìí. Jẹ́ kí áńgẹ́lì rẹ kó lépa wọn. Áńgẹ́lì onídà iná jó bẹ̀rẹ̀ sí ní lépa wọn. Ọ̀yà ẹ̀jẹ̀ á máa rán àwọn áńgẹ́lì yẹn níṣẹ́. Kí áńgẹ́lì onídà iná kó máa lépa wọn. Gẹ́gẹ́ bí Jèhóṣáfátì bó ṣe dé ibùdó ogun, ṣùgbọ́n gbogbo àwọn ọ̀tá wọn ti hẹ́ẹ̀pù ara wọn láti para wọn. Olúwa áńgẹ́lì tí ó pa wọn run jọ bẹ̀ wọ́n wò níbi tí wọ́n bá sí. Áńgẹ́lì tí ó pa wọn run Olúwa rán sí wọn kó bẹ̀rẹ̀ sí ní lépa wọn lọ́wọ́lọ́wọ́. Olúwa kó máa lépa wọn, jọ máa lépa wọn, jọ máa lépa wọn níbi tí wọ́n bá sí nínú igbó. Olúwa jẹ́ kí áńgẹ́lì Olúwa kó máa lépa wọn. Áńgẹ́lì onídà iná kó máa lépa wọn. Olúwa kọlù wọn. Sọ ilẹ̀ wa di èèwọ̀ fún ọ̀tá láti wọ̀. Sọ ilẹ̀ wa di àwọn olubi, àwọn atẹ̀jẹ̀sílẹ̀. Sọ di èèwọ̀ fún ọ láti wọ̀. Olúwa ya ilẹ̀ wa sí mímọ́. Ẹ má ya ilẹ̀ wa sí mímọ́. Olúwa ya ilẹ̀ wa sí mímọ́.
Olúwa ró ilẹ̀ wa ní agbára. Olúwa ró ilẹ̀ wa ní agbára. Olúwa gbọ́. Olúwa gbọ́. Olúwa gbọ́. Rebro moko shende kakatre moko zanda. Jésù Olúwa ẹ jẹ́ gbàdúrà. Olúwa gbogbo agenda fulanization lórí ilẹ̀ wa Olúwa sọ di asán. Gbogbo agenda fulanization lórí ilẹ̀ wa Olúwa bàjẹ́ lónìí. Ẹ̀mí má bàjẹ́ lónìí. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo agenda fulanization lórí ilẹ̀ wa ẹ má bàjẹ́ lónìí. Ayé bàjẹ́ lónìí. Olúwa bàjẹ́ lónìí. Olúwa bàjẹ́ lónìí. Olúwa bàjẹ́ lónìí. Olúwa bàjẹ́ lónìí. Rebra makashande kakatra moko shanda. Rebra moko shende kakatre moko zanda. Jésù Olúwa ẹ jẹ́ gbàdúrà. Olúwa fi ọwọ́ agbára rẹ̀ fi gbá gbogbo ẹ̀tọ́ wa fún wa. Gbogbo ẹ̀tọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀tọ́ wa tó wà ńbẹ̀. Gbogbo ẹ̀tọ́ wa tá a sé mọ́. Gbogbo ẹ̀tọ́ wa tí tọ́wọ́ wa ò gbọ́dọ̀ kàn. A ní port, a ní billions of naira, dollar tó wọlé láti bẹ̀. Ṣùgbọ́n wọ́n á ní kí wọ́n kó 70% kan lọ fún wọn ní north. Wọ́n á kó gbogbo ẹ̀. Wọ́n á máa fáwọn, àwọn máa yín owó fún àwa. Wọ́n máa yín fún wa. Wọ́n máa yín fún wa. Àlẹ́tọ̀ lórí nǹkan wa. Olúwa dìde gba ẹ̀tọ́ wa fún wa. Ẹ̀tọ́ tó tọ́ sí wa. Ẹ̀tọ́ wa ní orílẹ̀-èdè ètà bí wa sí. Ní orílẹ̀-èdè tí a pè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀tọ́ wa tí wọ́n gbé mì. Ẹ̀mí má pọ̀ jẹ́ kí wọ́n pọ̀ jáde fún wa. Olúwa gbà fún wa. Ẹ má gba ẹ̀tọ́ wa fún wa. A ní ẹ̀tọ́ láti gbégbé ayé àlàáfíà. A ní ẹ̀tọ́ láti dáàbò bo ara wa. Ara àwọn ẹ̀tọ́ tá a ní nìyẹn o. Ṣùgbọ́n ẹ ní ẹ̀tọ́ láti dáàbò bo ara yín. Ẹ wo kí wọ́n tún bá wọn fẹ́ ṣe àmọ̀tẹ́kùn náà. Ẹ wo àtakò láti òkè wá. Ẹ wo gbogbo ọ̀bá wa play politics. Kí ló ṣe tí ìyẹ̀wò ò sí? Kí ló ṣe tí ìyẹ̀wò ò là? Ẹlẹ́fẹ́ dáàbò bo ara yín ní ọ̀nà òfin ẹ tún kórajọ ní áùsì ọ̀dà ìṣòfin síbẹ̀síbẹ̀ wọ́n sì ń bá wọn fà á dídí sí. Ẹ mọ̀ wípé they are not joking with us and they are not really playing politics with us. Àwa ló ń fi ẹ̀mí àwọn èèyàn tiwa play politics. Àwọn ní ìsìn wọn mọ ibi tí ẹ ń lọ irrespect of the party tó wù kún wọ́n fọ́n ara wọn káàkiri ni. Party tó wù kan lè wà báyìí ẹ̀wọ́n ti mọ ibi táwọn ń lọ. Bọ̀ kí ló ṣe tí iye tiwa ò sí? Ẹ jẹ́ gbàdúrà gbogbo ẹ̀mí èdè àìyedè tí wọ́n dà sáàrin wa tí ò jẹ́ ká gbọ́ra wa yé. Olúwa bá wa gbéde jẹ́ kí iye wa ó sí. Ẹ̀mí ìṣọ̀kan jẹ́ kó wọnú ìran Yorùbá wa. Ẹ̀mí ìṣọ̀kan èyí tí ó fún wa ní ìṣẹ́gun. Olúwa rán sí wa. Ẹ̀mọ́ rán sí wa. Ayérayé rán sí wa. Ẹ jẹ́ sọ di àdúrà. Ẹ̀mí ìṣọ̀kan láàrin ìjọ Ọlọ́run pàápàá. Ẹ̀mí ìṣọ̀kan kó wà pé tó bá ṣẹlẹ̀ sí gbogbo èèyàn ló ṣe. Ọlọ́run o ẹ̀mí ìṣọ̀kan láàrin ẹlẹ́sìn jẹsìn láàrin àwọn olóṣèlú. Ẹ̀mí ìṣọ̀kan ẹ wo primary gan pé olùkálùkù yapa síra wọn náà ni. Àwọn òṣèlú ò tí bẹ̀rẹ̀ báyìí sí kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìyapa. Gbogbo ẹ̀mí tó mú wa ká lòdì sí ara wa. Ẹ̀mí tó mú wa ká máa dojú ìjà kọra wa tí ọ̀tá wà ń bẹ̀ wọ́n ní ẹ máa bára yín jà. Ẹ máa bára yín jà. Olúwa ṣàánú fún wa jẹ́ kí iye wa ó sì. Olúwa fàánú yọ wá gbogbo ẹ̀mí èdè àìyedè tí wọ́n rán sí wa. Olúwa bá báwí. Olúwa bá báwí. Olúwa bá báwí. Ọjà gbàdúrà yẹn máa gbà á gbogbo ẹ̀mí èdè àìyedè. Gbogbo ẹ̀mí èdè àìyedè. Olúwa máa báwí. Máa báwí. Máa báwí. Máa báwí. Gbogbo agbára èyí tí wọ́n lò lé wa lórí. Olúwa gbà á. Olúwa gbà á. Olúwa gbà á. Jésù Olúwa wa. Yẹni pé ká gbàdúrà agbára tí àwọn ọ̀tá ń lò lé wa lórí kí ẹ̀mí mímọ́ kó gbà. Wọ́n ń lo agbára òṣèlú lé wa lórí. Wọ́n ń lo agbára oríṣiríṣi nǹkan lé wa lórí. Wọ́n ń lo agbára ńlá lé wa lórí. Agbára tí wọ́n ń lò lórí ayé wa ẹ má fi ọwọ́ agbára gbà. Olúwa gba agbára náà kúrò lọ́wọ́ wọn. Agbára òṣèlú ni wọ́n ń lò ní. Agbára owó ni wọ́n ń lò ní. Agbára ògùn ni wọ́n ń lò ní. Agbára ìbọn ni wọ́n ń lò ní. Tí wọ́n sì sọ wípé ẹ̀yin ẹ gbọ́dọ̀ àdágan lásán láti mú lóko. Ẹ tiẹ̀ wá lè ẹjọ́ láyà tí ó lóko báyìí nìkan. Ẹni tó láyà tí ó lóko ní nǹkan báyìí. Ẹ sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ nìkan bá wá láyà tó wá lóun gbójú báyà tó lọ ní oko tó lọ dojú ìjà kọ wọn tó lọ bá wọn jà àmì ọwọ́ ara ṣe. Tàbí kọ́lọ́pàá wá mú. Kọ́lọ́pàá wá mú. Olúwa dìde fi ọwọ́ agbára rẹ̀ fi gbà wá
agbára tí wọ́n ń lò lórí ayé wa, agbára tí ọ̀tá ń lò lórí wa, agbára tí àwọn afẹ̀míṣòfò ń lò lórí wa, Olúwa gbà lónìí, ẹ̀mí máa gbà lónìí, ayérayé gbà lónìí. Ẹ jẹ́ gbàdúrà yẹn, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára ètí ẹ̀mí àwọn afẹ̀míṣòfò ń lò lórí ayé wa, lórí orílẹ̀ wa, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, ẹ̀mí gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà gbogbo tí ẹ sì mọ̀ pé wọ́n rìn ìrìn wọn dáadáa. A kàn ń pariwo ní ẹyẹ kó lè dèkán ràn wá lọ, àwọn tí rìn ìrìn wọn ti pẹ́, ìrìn tán ti rìn ó kọjá 30 years. Ẹ má dán lóhùn o. Gbogbo bí tí ẹ ti rìn sí tí ò jẹ́ ká rí ìrànlọ́wọ́, Olúwa lọ sí ibẹ̀ lọ jà fún wa. Olúwa lọ sí ibẹ̀ lọ jà fún wa. Gbogbo ibi tí wọ́n ti rìn sí tí ò jẹ́ kí ìrànwọ́ dìde fún wa, Olúwa lọ sí ibẹ̀ lọ rè jà fún wa. Olúwa jẹ́ kí ìrànwọ́ kó dìde, ìrànwọ́ òjijì tá a fọkàn sí, Olúwa jẹ́ ó dìde fún ìran Yorùbá. Ìrànwọ́ òjijì tá a fọkàn sí, Olúwa jẹ́ ó dìde fún wa. Ẹ jẹ́ á gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, ìrànwọ́ òjijì tí ó dìde fún ìran Yorùbá tá a fi bọ́, Olúwa jẹ́ ó dìde, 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 Olúwa gbọ́, Olúwa gbọ́. Gbogbo bí tá ti rìn sí tí ò jẹ́ kí ìrànwọ́ kó dé, Olúwa lọ́bẹ̀, ìmọ̀ wọn sọ́ di asán, ìmọ̀ wọn bàjẹ́, gbogbo ìmùlẹ̀kímùlẹ̀ tí wọ́n ṣe lòdì sí wa, Olúwa lọ fọ́, Olúwa lọ fọ́, Olúwa lọ fọ́, Olúwa fọ́, Olúwa fọ́. Jésù Olúwa wa. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù kò bá wa lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù kò bá wa lára mu. Ẹ jẹ́ á sọ fún Olúwa, Olúwa ìyà yìí ti sú wa, a fẹ́ dá dúró. Olúwa fi ọwọ́ àánú rẹ yọ wá kúrò lóko ìyà tí àwọn afẹ̀míṣòfò fi wá sí. Fi ọwọ́ àánú rẹ yọ wá kúrò lóko ìyà tí àwọn Fúlàní afẹ̀míṣòfò fi wá sí. Olúwa fi ọwọ́ agbára yọ wá. Olóko lé lóko. Nígbà tá a wà níléèwé a máa ń kọrin, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Nígbà táwọn àjẹ́ káwọn èèyàn lóko mọ́, tó àjẹ́ kan lọ ṣiṣẹ́ mọ́, àwọn ọmọ di ritualist, ọmọ di yahoo. Ẹjá dìde, ẹjá sọ fún Olúwa dìde, yọ wá kúrò lóko ìyà yìí, yọ wá kúrò lóko ìyà Haúsá Fúlàní. Olúwa yọ wá kúrò lóko ìyà òfin 1999 èyí tí wọ́n ṣe lé wa lórí. Fi ọwọ́ àánú yọ wá. Ẹjá gbàdúrà, orúkọ Jésù, Olúwa yọ wá, Olúwa yọ wá, Olúwa yọ wá. Fi ọwọ́ àánú yọ wá, fi ọwọ́ agbára yọ wá. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́. Fi ọwọ́ agbára fi yọ wá, fi ọwọ́ àánú fi yọ wá. Olúwa dìde. Jésù Olúwa wa. Ẹjá tún sọ fún Ọlọ́run, Olúwa fi ọwọ́ àánú yọ wá, fi ọwọ́ agbára yọ wá kúrò nínú àhámọ́ òfin 1999 tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lé wa lórí. Fi ọwọ́ agbára fi yọ wá kúrò nínú òfin 1999. Ẹ wò, wọ́n lọ pààyàn nínú ìjọ, gbogbo ayé ló ń sọ̀rọ̀. Odidi orílẹ̀-èdè kan, àwọn gbogbo parliament wọn pe meeting lé lórí. Kí ni Nàìjíríà ṣe? Àwọn house wa sọ kankan, kálukú kan sáré òṣèlú ni wọ́n sáré káàkiri. Mo fẹ́ jẹ lẹ́ẹ̀kejì. Máa sàtàwọn olóṣèlú yẹn máa ń dá ni. Ẹnìkan tí mo mọ̀ tó súnmọ́ wọn dáadáa, máa sàtàn náà máa ń dá. Àní wá ẹ má complain, òun ò torí èèyàn kan lọ sòṣèlú, torí ara àwọn ni kò lè ìtàṣe sòṣèlú nìyẹn. If you thought they are coming there to serve you, they are not coming to serve you. They are coming because of their own slang àárín ara wọn. Èmi ò torí èèyàn kan mọ̀, ìwé ilé tí mo ṣe ojú ayé mọ̀ ni, ojú ayé mọ̀ ni. Èmi ò torí ẹnìkan lọ sòṣèlú o, kí n lè rí tèmi ṣe ni. Torí they don't want to listen to you. Ẹjá bá Ọlọ́run sọ, Olúwa àkókò tó, a fẹ́ bọ́ kó lóko ìyà. Náà wá agbára yọ wá kó lóko ìyà àwọn olóṣèlú, yọ wá kó lóko ìyà àwọn afẹ̀míṣòfò, yọ wá kó lóko ìyà àìní, àìríṣe, àìríjẹ, àìrímu, ètò yíwa ká. Olúwa dìde, ẹjá bá Ọlọ́run sọ, orúkọ Jésù, Olúwa Ọlọ́run àánú, yọ wá, fi ọwọ́ agbára yọ wá kó lórí òfin ìyà tí wọ́n ṣe lé wa lórí. Olúwa a fẹ́ bọ́sọ ìyà yìí sọnù, aṣọ ìyà, aṣọ ìnira ìtàn gbé wọ̀ wá. Olúwa máa bọ́, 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 ẹ̀mọ́ máa bọ́, Olúwa máa bọ́. Jésù Olúwa wa. Ẹjá sọ fún Ọlọ́run, Olúwa rin orílẹ̀-èdè Yorùbá kọjá, gbogbo àìmọ́ tó wà níbẹ̀,
gbogbo wọn lọ́sẹ̀ tó wà níbẹ̀ Olúwa máa bàjẹ́, gbogbo wọn lọ́sẹ̀ tó lè pa wá lára, gbogbo wọn lọ́sẹ̀ tí ọ̀tá lè ṣe lòdì sí wa Olúwa máa fọ́, Olúwa máa fọ́. Gbogbo ibi tí wọ́n ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ Olúwa la ibẹ̀ jẹ́ máa tán ṣe ritual àtọ́fẹ́ torí ẹ̀mí èèyàn ni wọ́n ń pa ẹ̀mí èèyàn. Ẹjẹ́ àti ẹ̀wà àgbàrá láìpẹ́ ẹjẹ́ àgbàdua Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́ la ilẹ̀ wa kọjá, rí ilẹ̀ wa kọjá, gbogbo tó wà ní ilẹ̀ wa tí ò fún wa ní àlàáfíà, gbogbo tó wà ní ilẹ̀ wa nínú igbó ní àyíká nínú ìlú tí ò fún wa ní àlàáfíà Olúwa pọ̀ jáde, Olúwa pọ̀ jáde pẹ̀lú ọwọ́ iná, pọ̀ jáde pẹ̀lú ọwọ́ agbára, máa bàjẹ́ máa fi ṣòfò dànù lọ́rọ̀ báyìí. Ẹjẹ́ àgbàdua orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó wà nínú ilẹ̀ wa tí ò fún wa ní àlàáfíà, tí ò jẹ́ ká rí múmi, tí ò jẹ́ kọ́kàn wa balẹ̀, tí ò jẹ́ ká lè lóko, tí ò jẹ́ ká lè lóru, tí ò jẹ́ ká lè sùn Olúwa máa bàjẹ́, máa fi jóná, máa fi jóná, máa fi jóná, máa fi jóná. Olúwa dìde fi ọwọ́ agbára fi gbà wá, fi ọwọ́ agbára fi gbà wá Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run gbogbo olóṣèlú tó wà ní ilẹ̀ kóòtù òjíire tó jẹ́ wípé afẹ̀míṣòfò ni, tó jẹ́ wípé ó pààyàn láti dé ipò, ó ta ẹ̀jẹ̀ sílẹ̀ láti dé ipò, ó fi ẹ̀jẹ̀ ènìyàn wẹ̀ láti dé ipò, ó tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀ láti dé ipò. Olúwa kó bínú sí wọn, Ọlọ́run kó mú ẹ̀ṣẹ̀ wa sí ìrántí, ẹ̀mẹ́ kó mú ẹ̀ṣẹ̀ wa sí ìrántí. Gbogbo ẹnikẹ́ni tó wà ní ipò gíga, ẹ wo ẹjọ́ Timothy tán náà, gbogbo oríṣiríṣi tó kàn bára wọn, káṣù lóòótọ́ kọ́kàn mọ́ tó balẹ̀, káwọ chọ́ọ̀chì kọ́kàn mọ́ balẹ̀, káwọlé oúnjẹ kọ́kàn mọ́ balẹ̀. Ó ti tó gẹ́. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run gbogbo wọn tó jẹ́ ẹni gíga tí wọ́n tẹ èdè èèyàn mọ́lẹ̀ láti dé ipò, tí wọ́n fi ẹ̀mí ṣòfò láti ní owó, tí wọ́n fi ẹ̀mí ṣòfò láti ní ọlá. Olúwa bá wọn wí látòdì ọ̀run wá, ẹ má bá wọn wí látòdì ọ̀run wá. Olúwa bínú sí wọn, ará ìbínú rẹ̀ jọ dà lórí wọn, àáké ìbínú rẹ̀ jọ dà lórí wọn. Àti ẹni tó jọba tó fẹ̀mí èèyàn ṣòfò, àti ẹni tó jẹ gómìnà tó fẹ̀mí èèyàn ṣòfò, àti ẹni tó jẹ ààrẹ tó fẹ̀mí èèyàn ṣòfò, àti ẹni tó jẹ chairman lásán tó fẹ̀mí. Olúwa bá wọn wí láti ọ̀run wá, mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí, kọlù wọn, fọ́ ilẹ̀ wa mọ́. A fẹ́ ìnira ní ilẹ̀ wa mọ́, àlàáfíà làwa fẹ́. Olúwa bínú sí wọn, bínú sí wọn láti ọ̀run wá. Olúwa kọlù wọn, yọwọ́ wọn kúrò láwo, ẹ̀mẹ́ yọwọ́ wọn kúrò láwo. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àwọn afẹ̀míṣòfò tó yí wa ká, tí wọ́n jẹ gàba lé wa lórí, tí wọ́n pé wọ́n dépò tán wọn ò tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́ nítorí pé iníṣẹ́ bí ni wọ́n. Àná ta ẹ̀jẹ̀ sílẹ̀, àwọn náà pànìyàn, àwọn náà fẹ́ èèyàn rúbọ. Ọlọ́run bínú sí wọn. Ẹni tó ní owó tó jẹ́ pé ìtàjẹ̀ sílẹ̀ ló fi ní owó, jẹ́ kí ìbínú rẹ̀ kó lé wọn bá. Olúwa kọlù wọn, Olúwa sọ ìmọ̀ wọn di asán. Fọ ilẹ̀ wa mọ́, a fẹ́ àlàáfíà, a fẹ́ ìtura, a fẹ́ àlàáfíà. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa pàṣẹ àlàáfíà ní gbogbo agbègbè wa. Níta àmọ́ gbogbo agbègbè South West ó ní àlàáfíà. Jẹ́ kí àlàáfíà kó jọba. Àwọn áńgẹ́lì àlàáfíà tí wọ́n fi tùràrí àlàáfíà, tùràrí àánú, Olúwa rán wọn sí ilẹ̀ wa lọ́rọ̀ báyìí. Olúwa rán wọn sí ilẹ̀ wa lọ́rọ̀ báyìí. Olúwa rán wọn sí ilẹ̀ wa lọ́rọ̀ báyìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní sọ, ẹ jẹ́ á sọ di àdúrà. Àwọn áńgẹ́lì onítùràrí àlàáfíà, Olúwa rán wọn sí ilẹ̀ wa. Olúwa rán wọn sí ilẹ̀ wa. Àwọn áńgẹ́lì onítùràrí àánú, Olúwa rán wọn sí ilẹ̀ wa. Olúwa tú ilẹ̀ wa lára. Olúwa rọ̀jò ìtura rẹ̀ sí orílẹ̀-èdè Yorùbá. Olúwa tú rọ̀jò ìtura rẹ̀ sí wa. Olúwa, ìyà yìí ti tó, ogun yìí ti tó. Fi ọwọ́ àánú gbà wá, fi ọwọ́ agbára gbà wá. Olúwa dìde. A ò ní agbára, a ò ní ipá kan, a ò ní ìbọn, a ò lóògùn, a ò ní nǹkan kan tá a lè ṣe, ṣùgbọ́n a ní ọ, ìwọ Ọlọ́run tá a ní o. Olúwa dìde ní ìkóta tá a wà yìí. Fi àánú gbà wá, fi àánú gbà wá. Ìwọ tó lè gbà wá, ìlànkẹ́ pé Olúwa gbà wá. Ìtàjẹ̀ sílẹ̀ yìí ti tó gẹ́, ìfinirúbọ yìí ti tó gẹ́. Olúwa jẹ́ káàánú ó fọhùn, jẹ́ káàánú rí ó fọhùn. Gbọ́ Jésù Olúwa wa, àmín. Níbikíbi tá a bá wà, ẹ jẹ́ á nawọ́ wa méjèèjì sókè báyìí. Ẹni tó túmọ̀ sí ni pé Olúwa, a ò ní agbára. Ìwọ Ọlọ́run tó lè gbà wá, Olúwa gbà wá. Ní gbólóhùn kan yìí, ẹ jẹ́ á wí, Olúwa o, Ọlọ́run ẹ̀mí mímọ́, a ò ní agbára. Ìwọ Ọlọ́run tó lè gbà wá, ó wá dìde nínú agbára rẹ láàrin èní sí ọjọ́ méje. Jẹ́ kí ìrànwọ́ tó kọjá òye wa kó dìde.
jẹ́ kí àánú tó kọjá òye wa kó dìde, jẹ́ kí ìṣẹ́gun tá a fọkàn sí kó tẹ̀ wá lọ́wọ́. Kóṣù tó délẹ̀ a fẹ́ kọrin ayọ̀, kóṣù tó délẹ̀ a fẹ́ kọrin ìṣẹ́gun. Olúwa dìde, ẹ̀mí má dìde, gba Ọlọ́run àánú. Jésù Olúwa wa, orúkọ Jésù, orúkọ Jésù. Madi ari azira waratali akamakundida waratali adamaka shandaki anduria waratali adamaka sadikari atadia. Ọlọ́run o, akáwọ́ wa sókè sí ọ. Yẹn ni pé àmì agbára tiwa, a ò lágbára, a ò ní ban, a ò lóògùn. Ìwọ la ní, ìwọ tá a ní ìkóríta tí ilẹ̀ Yorùbá wà báyìí. Olúwa fàánú gbà wá. Orúkọ Jésù, Olúwa fàánú gbà wá. Afẹ́kẹ́ àlàáfíà ìjọba lórí ìdílé kọ̀ọ̀kan, nínú ẹbí kọ̀ọ̀kan, ní orílẹ̀-èdè, ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ní local government kọ̀ọ̀kan, ní gbogbo agbègbè kọ̀ọ̀kan, nínú oko, nínú àdúgbò kọ̀ọ̀kan, nínú abúlé kọ̀ọ̀kan. A ò fẹ́ ìnira mọ́, a ò ní agbára ìwọ tó lè gbà wá. Ọlọ́run dìde fún ìrànwọ́ wa. Ìrànwọ́ tá a fọkàn sí tí ó dìde láti ibi tá a rò pé ìrànwọ́ ti lè dìde. Jẹ́ kí ìrànwọ́ dìde fún wa. Olúwa jẹ́ káàánú fọ́hun, Olúwa jẹ́ káàánú fọ́hun, Olúwa jẹ́ káàánú fọ́hun, Olúwa jẹ́ káàánú fọ́hun. Agbára wo tó nǹkan, ìwọ tó ní gbogbo agbára. Olúwa dìde, Jésù dìde, Olúwa dìde. Ogun afẹ̀míṣòfò, Olúwa jẹ́ kó dópin. Ogun aninilára, Olúwa jẹ́ kó dópin. Ogun ìyàn, Olúwa jẹ́ kó dópin. Ogun gbọ́mọgbọ́mọ, Olúwa jẹ́ kó dópin. Olúwa ṣàánú wa, ẹ̀jẹ̀ Jésù fọ̀ fún wa. Gbogbo àjẹ́ndà ibi tí a ní ilé wa lórí, Olúwa máa fọ́, Olúwa máa fọ́. Apàṣẹ àlàáfíà, àlàáfíà kó jọba ní iwájú lẹ́yìn lọ́tún lósì káàkiri gbogbo ibi tí ọmọ kóòtù òjúrẹ́ bá wà. Torí orílẹ̀ Yorùbá là ń gbàdúrà fún lónìí. Olúwa o, jẹ́ ká àlàáfíà jọba, jẹ́ ká àlàáfíà jọba. Gbogbo ẹ̀mí àtakò títakora ẹni ní ìkóríta àṣeyọrí, Olúwa bá wí, Olúwa bá wí. Gbogbo ẹ̀mí èdì tí ń rán sí wa, Olúwa bá wí, Olúwa bá wí. Ẹ̀mí tí ò tiẹ̀ jẹ́ kárí, tí ò jẹ́ kárí ire kan máa sọ ń pa tiwa, Olúwa máa bá wí. Gbogbo ẹ̀mí òṣèlú ètò ọ̀jẹ̀ká tó mú wa lòdì síra wa, Olúwa bá wí. Ẹ̀mí ìṣọ̀kan jẹ́ kó wọlé, ẹ̀mí ìfẹ́ jẹ́ kó wọlé, ẹ̀mí àṣeyọrí jẹ́ kó wọlé, ẹ̀mí àlùyọ jẹ́ kó wọlé. Gbogbo orílẹ̀-èdè ibi tó yí wa ká, ọ̀gá bí ọ̀rọ̀ rẹ ṣe sọ wípé èmi ò sáà pa wọ́n run. Gbogbo àwọn orílẹ̀-èdè afẹ̀míṣòfò tó yí wa ká, Olúwa pa wọ́n run. Ẹ̀mí má pa wọ́n run, pẹ̀lú ọwọ́ agbára pa wọ́n run. Lórúkọ Jésù pa wọ́n run, lórúkọ Jésù pa wọ́n run. Kálàáfíà kó jọba, kí ara kó tù wá, ká fi ayọ̀ sìn ọ́ nínú ilé rẹ. Olúwa gbọ́ o, ní orúkọ Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mọ́, Jésù Kristi Olúwa wa, àmín. Olúwa bùkún fún wa o. A wà nínú ìjọ ní ọjọ́ Sátidé tó ń bọ̀ on the 18 fún orí òkè. Àdúrà orí òkè la fẹ́ gbà. Àgbà fún orílẹ̀ wa bá ṣe gbà yìí náà, bẹ́ẹ̀ la gbàdúrà gidi fúnra wa. Wọ́n gba kókó kan fúnra rẹ̀. Gbé ọwọ́ ọ̀tún rẹ̀ lé orí. Wá gbé Olúwa fàánú yanjú ọ̀rọ̀ ayé mi. Fàánú yanjú gbogbo ìṣòro ayé mi lónìí. Jẹ́ káàánú rẹ̀ fọ̀ sórí mi. Jẹ́ káàánú rẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi. Jẹ́ káàánú rẹ̀ kó sọ̀rọ̀ lórí ọmọ mi. Jẹ́ kí ààbò rẹ̀ kó yí ìdílé mi ká. Jẹ́ kí ààbò rẹ̀ kó yí àwọn ọmọ mi ká. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù. Jẹ́ káàánú rẹ̀ kó sọ̀rọ̀ lórí ayé mi. Jẹ́ káàánú rẹ̀ kó sọ̀rọ̀ lórí ọmọ mi. Jẹ́ káàánú rẹ̀ kó sọ̀rọ̀ lórí iṣẹ́ mi. Gbogbo ogun tó lè fẹ́ dìde ní gbogbo ọ̀nà, Olúwa máa fọ́. Mo rí ayé mi sínú ẹ̀jẹ̀ Jésù. Mo rí ìdílé mi sí ẹ̀jẹ̀ Jésù. Mo rí ọmọ mi sínú ẹ̀jẹ̀ Jésù. Mo rí ìránṣẹ́ mi sínú ẹ̀jẹ̀ Jésù. Mo rí ìgbé ayé mi sínú ẹ̀jẹ̀ Jésù. Jẹ́ káàánú rẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi. Ìṣẹ̀dá mi kó gbóhùn àánú rẹ̀. Ìṣẹ̀dá ọmọ mi kó gbóhùn àánú rẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹnìkan bèrè pé mo láti ṣe ìjọ Redeemed Christian Church of God, Fountain of Power, Orísun Agbára, English Yorùbá Parish tó kalẹ̀ sí number 11965 Bisonet Street, Suite 106E, Houston, Texas 77099. Àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo yín gbé o. Yóò dára fún wa o. Orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, Jésù Kristi Olúwa wa, àmín. Tó gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Zoom, gbogbo yín pápátá náà ni mo kí o. Àwọn èèyàn kó àwọn nọ́mbà mi wà tá àti ẹ̀ lórúkọ Sister Bímbọ́lá, Mọ́mí Akínjayéjù, God bless you. Sister Asagba Paula, Sister Beatrice, ilẹ̀ kọ́kọ́ dé, God bless you. Mọ́mí Felicia Odus, God bless you.
Mommy Moturayo Alalade, God bless you. Pastor Femi Adeniyi, God bless you. Zarufunke Olutimeni, God bless you. Mami Sade Adetoro, God bless you. Àti gbogbo wa pátápátá po Olúwa yóò bùkún fún wa. A lot of people I could not even see their name. God bless you, Mrs. Adedeji, God bless you. God bless you. Ní ìjọba ọ̀run a ò ní wá wá tí o. Ogun ìtìsẹ́ o, ogun ìtìsẹ́ o, ogun ìtìsẹ́ láti àkókò ìlọ gbogbo ẹja máa sọ positive language sí orílẹ̀ Yorùbá pé ìwọ ilẹ̀ Yorùbá wàá ṣe rere o, ìwọ ilẹ̀ Yorùbá wàá ráàánú gbà o, ìṣẹ́gun ti dé tiẹ̀ o, ìṣẹ́gun dé tiẹ̀ o, ọ̀tá ò ní borí ẹ o, ogun ò ní borí ẹ o, níta mo máa sọ nìyẹn, gbogbo àwa tá a wà lórí Facebook pẹ̀lú gbogbo apátápátá náà ni mo kí o, ẹ ṣé o, God bless you, God bless you. So numerous. Sister Pharaoh Matthew, God bless you. Sister Dedeji, God bless you. God bless you. Omoba Femi, God bless you, sir. God bless you so much. I could not see many people. God bless you. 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 I appreciate you all. Appreciate you all. A lè ṣe àwọn prayer yẹn náà fún àwọn ẹlòmíràn tí ò darapọ̀ mọ́ wa. Reverend Joel Emerson, God bless you, sir. God bless you, sir. God bless you. God bless you. God bless you, sir. I appreciate you. I appreciate you. Brother Olamilekan Zobo, God bless you. God bless you, sir. God bless you. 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 Oluwabukun wa o. Pastor Ezekiel Sunday Eseigbe, God bless you. My regard to mommy, God bless you. Pastor Daddy Iluyemi Sunday Gbenga, God bless you. God bless you. God bless you. God bless everyone. Omoba Olufemi, God bless you. God bless you. Ìpàdé wa bí oyin ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé o. I appreciate you once more. If I could not make mention of your name, please forgive me. Maybe because I do not see it or it's only show the number. Sister Modupe Onabote, God bless you. Sister Aduke Go too. Oh, God bless you, my sister. You are blessed. You are blessed. Sister Akinde Kudrat, God bless you. God bless you. I'm sorry. Brother Tony, Pastor Tony, àwọn tí ìpínlẹ̀ Ìpọ̀bẹ wa lọ́ní ẹ̀, God bless you. Republic of Benin, God bless you. God bless you. God bless you. God bless you. Sister Makanjuola, God bless you. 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 God bless everyone. I appreciate you all. I appreciate you all. I appreciate you all. I appreciate you. Olumide Makanjuola Adigun, God bless you, sir. God bless you, ma. God bless you, everyone. In the kingdom of God, we will not be found wanting. We won't make it to heaven in Jesus' name. But nínú ayé, a ní àlàáfíà. Jésù sọ pé àlàáfíà rẹ̀ ló ń fi fún wa. Kì í ṣe bí ayé tí ń fi fún ni. Olúwa bùkún fún wa o. A dúró fún ìṣẹ́jú díẹ̀ àwọn tá fẹ́ ṣe Sunday school prep. I will switch off. I will come back later. Yeah, glory be to Jesus. Okay,